Ẹ kálẹ́ o, ẹ̀yin olólùfẹ́ wa nílé àti lókè òkun. Mo kí yín tẹ̀ṣọ́-tẹ̀ṣọ́, bẹ́ẹ̀ ni mo kí yín tológun-tológun. A kú dédé àsìkò yìí, a kú ètò tí a ṣẹ̀ parí lọ. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa o. Ẹ̀yin ọmọ aládé, gbogbo yín ni mo kí o. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin tí a jọ ń jà fún ìjàǹgbara orílẹ̀-èdè Yorùbá. Ọba mi Èdùmàrè á jẹ́ kí orílẹ̀-èdè náà á jó bọ́ sí fún wa o. Ẹ̀yin olólùfẹ́ mi, ètò kan gbòógì la tún fẹ́ ṣe ní ti àṣálẹ́ yìí, tí a fẹ́ kí ẹ tún bá wa ṣe bí ẹ ṣe máa bá wa ń ṣe é, kí ẹ bá wa pín, kí ẹ bá wa ṣíà ẹ̀, kẹ́ ẹ jẹ́ kó ti ọwọ́ gbogbo ọmọ Yorùbá gẹ́gẹ́ bá a ṣe sọ lórí ètò wa nígbà tí eléyìí tí a parí lọ, a ní kí kẹ́ ẹ darapọ̀ mọ́ wa nítorí pé ètò tá a fẹ́ ṣe yìí, ètò tó ní í ṣe pẹ̀lú èmi àti yín àti ohun tá a gbé lọ́wọ́ nílẹ̀ Yorùbá ni, àti gbogbo àwọn ọ̀tá wa tí wọ́n ń sọ fún wa wípé orílẹ̀-èdè Yorùbá yìí a ò ní gbà á, pé kàkà tá a máa fi gbà á, àwọn ó pè wọn kán kú sínú Nàìjíríà, ṣùgbọ́n tí à ń sọ fún wọn wípé kò sóhun tó jọ ọ́, kò sóhun tó jọ ọ́. Ìdí nìyí tí mo tún fi gbé bàbá wa kan wá sí orí ètò yìí, ẹni tí ẹ mọ̀ bí ẹni mowó ni, ìyẹn olórí ọ̀dọ́ nílé àti lókè òkun, tí wọ́n jẹ́ bàbá wa Prophet Ológunlolúwa. Wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ ní ti àṣálẹ́ yìí látàrí ọ̀rọ̀ tó sì ń jà ràìnràìnràìn lọ́wọ́ lórí ọ̀rọ̀ tí àwọn Afẹ́nifẹ́re sọ sí orí afẹ́fẹ́. Àwọn Afẹ́nifẹ́re wọ́n sì ń jẹ́ kó yé wa o wípé ọ̀rọ̀ tí wọ́n ti sọ kò tún ní padà sí wọn lẹ́nu o, pé bí wọ́n ṣe fẹ́ gan-an ni wọ́n sọ yìí. Ìdí nìyí tí gbogbo ọmọ Yorùbá tí a tún fi ń dìde tá a sì ń sọ fún wọn wípé ohun tí wọ́n sọ yẹn wọ́n gbọ́dọ̀ kó jẹ, wọ́n gbọ́dọ̀ kó jẹ nítorí pé ibi tá a wà lọ́jọ́ tòní sìn, níbi tá a dé dúró báyìí pẹ̀lú ìran wa yìí, a ò gbàgbàkúgbà mọ́, a ò gbàgbàkúgbà mọ́. So ìdí nìyí tí bàbá wa yìí tí wọ́n fi fẹ́ tún bá wa dá sí ọ̀rọ̀ yìí pẹ̀lú àwọn nǹkan kan gbogbo tí wọ́n kọ jáde, press release tí wọ́n ṣe jáde lórí ọ̀rọ̀ yìí, lórí ọ̀rọ̀ àwọn Afẹ́nifẹ́re. Wọ́n tún fẹ́ bá wa sọ̀rọ̀ lé lórí, a máa béèrè àwọn ìbéèrè lọ́wọ́ wọn, àwọn náà dẹ̀ tún fẹ́ bá wa sọ̀rọ̀, a dẹ̀ tún máa sọ̀rọ̀ nípa empowerment àwọn ọ̀dọ́, ìrónilágbára, ìgbé agbára wọ ọ̀dọ́ lára tí a fi máa mọ̀ wípé ọ̀dọ́ ni wá. Wọ́n máa bá wa sọ̀rọ̀ nípa rẹ̀ ní ọjọ́ tòní. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀wọ́ bí ẹ bá ṣe ń wọlé, ẹ máa bá mi pín ètò yìí torí pé àjọ máa ń ṣiṣẹ́ náà ni. Ẹ má jò ó sún yín, ṣèbẹ́yìn náà lẹ sọ pé kò gbọdọ̀ sún wa, a ò gbọdọ̀ padà sẹ́yìn, ohun tẹ́ ẹ̀ ń sọ fún wa náà nìyẹn. So ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ má jò ó sún yín, ẹ má jò ó rẹ̀ yín torí pé ibi tá a dé dúró báyìí ojú iṣẹ́ ni. Tẹ́ bá wò mí níwọ̀n bíi 30 minutes ago, ẹ rí pé mo ṣẹ̀ parí ètò kan ni. A tún yà yín lẹ́nu pé ṣé èmi náà mo tún jókòó yìí, èmi náà ni, torí pé ibi tá a wà lọ́jọ́ tòní báyìí, a ò gbọdọ̀ ṣeré mọ́ nítorí pé kì í ṣe àkókò eré rèé, àkókò iṣẹ́ la wà yìí. Tá bá dẹ̀ ti dojú iṣẹ́, a gbọ́dọ̀ ṣe ni nítorí pé ìran wa ń jìyà, a dẹ̀ gbọ́dọ̀ kọ̀yà fún wọn, a gbọ́dọ̀ gba ìyà yẹn pátápátá lára wọn. So ìdí nìyẹn tí ò gbọ́dọ̀ fi rẹ èmi àti yín nínú ìrìn àjò Yorùbá nation yìí. Ẹ jọ̀ọ́ bẹ́ẹ̀ bá ṣe wá ń wọlé, ẹ máa bá mi pín, ẹ bá mi sọ fálára, ẹ sọ fájèrò, ẹlẹ́mìí àròlé ọmọ bàbá 1010, Olúmọ̀ìkà ọba lọ́la JP, ẹni mo tútù wà lórí àpèrè mi o, ẹni mo ní kí wọ́n súnmọ́ mi kájọ wájọ tún fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ lónìí. Tẹ́ bá fẹ́ pè wọlé, àǹfààní wà fún yín láti béèrè ohun tẹ́ bá fẹ́. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jẹ́ ká bọ́ọ̀lù agbami ètò. A máa play national anthem wa, bàbá ṣe wá ń play ẹ̀. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ máa bá mi fi opportunity yẹn, ẹ bá mi máa fi pín káàkiri gbogbo àgbáyé níbi tí ọmọ Yorùbá wà. Ẹ ṣé púpọ̀ o, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣeun o. Ẹ jẹ́ kí á bẹ̀rẹ̀ ètò, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ètò ká lè láǹfààní láti gbé bàbá wa, wọn ò ṣàlejò wa, láti gbé wọn wọlé sórí ètò yìí. Ẹ ṣé púpọ̀. Kashi
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ilẹ̀ tó kún fún àwọn akọni ọgbọ́n ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà. Ẹ ṣeun bàbá mi tẹ́ntẹ́n Olúmike Ọbalọ́lá JP, ọ̀run rẹ̀ rí bàbá, má jọ̀kù má jìkù ló, ohun tí wọ́n bá jẹ láì di ọ̀run ni kó máa bá wọn jẹ. Ìlérí tí mo ṣe fún ọ ó ń bẹ lọ́wọ́ mi, á dé ilẹ̀ lérí lágbára Elédùmarè. Ẹ̀yin olólùfẹ́ mi, mo mà kí yín o, mo rí i pé ẹ ti ń wọlé, ẹ dákun ẹ dábọ̀, ẹ bá mi ṣíà ètò yìí, ẹ bá mi pín. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní ẹjọ́ délé alára, ẹjọ́ délé ajérò, kí àwọn náà máa bọ̀, kí wọ́n tún wá rí àǹfààní, kí wọ́n tún wá jàǹfààní ètò tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ jẹ́ kí n gbé bàbá wọlé, ká ṣe ètò náà kọ̀ọ̀kan, ká sojú abẹ níkò. Ẹ jẹ́ n gbé wọn wọlé, ẹ jẹ́ n gbé wọn wọlé. Ẹ jọ̀ọ́ ẹ bá mi pín ètò yìí, ẹ ṣé púpọ̀. Bàbá mi Prophet Ológunlolúwa, kábíyèsí o, mo kí yín o, ẹ káàbọ̀ bàbá. Ẹ kí gbogbo ọmọ Yorùbá ní tilé toko, ẹ kí wọn ní tilé toko, ẹ ṣé púpọ̀ sà. Mo kí ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí wa lẹ́ẹ̀kan sí pé a kú iṣẹ́ látàárọ̀. Mo kí wa ní tẹ̀ṣọ́-tẹ̀ṣọ́, mo kí wa ní tológun-tológun. Mo kí ọmọ inú àti àṣẹ ìdí. Mo kí ẹ̀yin arúgbó, mo kí ẹ̀yin ti ẹ̀sìn ìgbàgbọ́, mo kí ẹ̀yin ti ẹ̀sìn mùsùlùmí, bẹ́ẹ̀ ni mo kí ẹ̀yin ti ẹ̀sìn àbáláyé. Èmi ọmọ yín lẹ́ẹ̀kan, èmi náà ni Prophet Ayọ̀délé Ológunlolúwa, olórí àwọn ọ̀dọ́ ní gbogbo ilẹ̀ diaspora. Ẹ ṣé. Ẹ ṣeun bàbá wa, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan-an. A mọ rírì yín, a dẹ̀ mọ iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe. Olódùmarè á bá mi máa kún yín lọ́wọ́. Gbogbo iṣẹ́ wa lórí Yorùbá Nation kò ní já sásán. Bàbá, mo ti sọ, mo dẹ̀ promise àwọn èèyàn mi pé a máa ṣe ètò náà, a máa sáré gbé wọn débẹ̀ ní pápápá. Bàbá, a rí bí ọjọ́ bíi mẹ́ta yìí, dóònà àwa náà mọ̀ sá o, a mọ̀ pé ibi tí Yorùbá Nation wà yìí, ojú ogun la wà báyìí, àkókò ogun rèé. Àkókò tó dẹ̀ dàbí ìgbà tán pé ó rí bí ìgbà tán pé àwọn ogun yẹn dìde láti kojú wa. Ó dàbí pé gbogbo wọn kò wá, gbogbo àwọn nǹkan tó ti fara pamọ́ tó ń jẹ àwa ọmọ Yorùbá níyà. Ó wá dà pé àkókò tá a wà yìí ni gbogbo wọn wá ṣe kí ni, gbogbo wọn wá gbójú jáde pátápátá. A rí gbogbo wọn. So ó wá dàbí ìtàkùn lójú ọ̀nà wa, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wá jẹ́ ọ̀gá wa, ẹ ti lead wa, ẹ ti ń fi àdá ń gé. Eléyìí tó tún wá yọjú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí bàbá, dóònà ẹ̀yin náà ẹ ti ṣe press release lórí ẹ̀. Ẹ ti jáde, ẹ dẹ̀ ti sọ̀rọ̀. Àwa fẹ́ kí ẹ jọ̀wọ́, ohun tẹ́ ẹ kọ sínú ìwé tí ẹ gbé jáde fún àwọn Afẹ́nifẹ́re, dóònà ó ń bẹ lọ́wọ́ mi náà ń bí, a máa mú àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan jáde tí a máa béèrè lọ́wọ́ yín, ṣùgbọ́n àtúwá fẹ́ kí ẹ bá wa sọ̀rọ̀ yìí ní jinlẹ̀jinlẹ̀. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí àwọn Afẹ́nifẹ́re jáde, torí pé a sì tún rí wọn tó ṣe ń sọ pé ohun tó ń sọ yẹn náà ṣe ń sọ.
pé kò sí tó jẹ́ Yorùbá nation pé restructuring náà fẹ́. Bàbá báwo lẹ ṣeré lè sísà nítorí pé ẹ má bínú dádì mi a ti sọ̀rọ̀ nípa restructuring yẹn rí ṣùgbọ́n a wá rí ní ìrí wípé kò lè pay wa ṣùgbọ́n àwọn gáìsì ìwádìí ń sìn pé nǹkan tó ń fẹ́ nìyẹn báwo lẹ ṣe rí sísà ìyẹn ni ìbéèrè ẹ ṣe tó kọ́ ní máa béèrè. àkọ́kọ́ lákọ̀ọ́kọ́ náà mo fi ọpẹ́ fún Ọlọ́run tó ní ẹ̀mí ohun gbogbo lọ́wọ́ bẹ́ẹ̀ ni mo sì fi ọpẹ́ fún akọ́dá ayé àti aṣẹ̀dá ọ̀run mojúbà àwọn onílẹ̀ mojúbà àwọn akọ́dá àti aṣẹ̀dá mo wá fi àkókò yìí mo fi kí òun bàbá wa Emeritus Professor Banji Akitoye the oracle of our time bàbá tó dàgbà tó tún dògbòrò lọ́wọ́lọ́wọ́ bàbá ọjọ́ yín á túbọ̀ máa dalẹ̀ lágbára Ọlọ́run lágbára àṣẹ ìtumọ̀ rẹ̀ àwọn onílẹ̀ àwọn ẹ̀mí bàbá wo lọ́wọ́ tó ti lọ àwọn ẹ̀mí Bọ́lá Ìgè àwọn ẹ̀mí gbogbo àwọn aṣíwájú gbogbo àwọn adarí rere tó ti lọ wọ́n túbọ̀ máa tì yín lẹ́yìn bàbá ọjọ́ yín á dalẹ̀ ẹ pẹ́ fún wa bákan náà ni mo kí májàsọ́lá Ìgbòho ṣà owó bàbá dámì Chief Dr. Olóyè Adéyẹmọ Ìgbòho ṣà fún wọn pé ẹ kú iṣẹ́ ẹ̀mí á gùn o ẹ sì pẹ́ fún wa wá fi àkókò yìí ó fi àwọn aṣíwájú wa gbogbo wípé Ọlọ́run á tún wọn bá wà pẹ̀lú gbogbo wọn wọ́n á tún kí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wa pátápátá àtàwọn tó wà ní diaspora ni àtàwọn tó jẹ́ home base ni mo kí gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ látòrí àwọn ìyá wa àwọn bàbá wa mo kí gbogbo yín lápapọ̀ pé ẹ kú iṣẹ́ takuntakun kò ní sún yín kò dẹ̀ ní rẹ̀ yín mo wá kí my colleagues my brother Omeyo tó jẹ́ olórí àwọn ọ̀dọ́ ní ilé home base youth leader mo kí àwọn náà pé wọ́n kú iṣẹ́ takuntakun àjọ ń ṣiṣẹ́ náà ni we are together ibi tẹ́ bá ti rí mi ẹ ti rí Omeyo ń bẹ̀ ibi tẹ́ bá dẹ̀ ti rí Omeyo ẹ rí èmi náà bẹ̀ náà nìyẹn we are all together we work together all the time mo fi àkókò mo fi dúpẹ́ lọ́wọ́ àrólé bàbá tẹ́ntẹ́n olú Mike ọmọ Àkúrẹ́ olóyè mẹ́kùn ọmọ amúdàsílẹ̀ mú ogun ẹnu pani ọmọ Àkúrẹ́ tòye bọ̀ ọmọkùnrin Àkúrẹ́ tòye bọ̀ ó mú àgàdà ó fi péré ọmọbìnrin Àkúrẹ́ tòye bọ̀ ó mú òsì ló fi pẹ̀fọ̀n àwa lọmọ wá ìyá lọmọ ẹkùn bẹ́ẹ̀ni mo kí yín gan ni pé ẹ kú iṣẹ́ o lágbọ́ Ọlọ́run ẹ nífẹ̀ẹ́ mi yín ṣe o ẹ ní fọmọ ṣe ẹ dẹ̀ ní fàyà ṣe lágbọ́ Ọlọ́run. Back to the question tí ẹ béèrè lọ́wọ́ mi ẹ béèrè question wípé àwọn bàbá wọ̀nyí pé wọ́n sì dúró lórí ọ̀rọ̀ restructuring pé wọn ò ní nǹkan míì ju restructuring lọ wọ́n lè ní nǹkan míì wọ́n gbọ́dọ̀ dúró lórí restructuring náà orí restructuring yẹn náà gbọ́dọ̀ dúró lé lórí ìdí tí ó máa fi rí bẹ́ẹ̀ ni wípé láti ilẹ̀ wa náà tẹ́lẹ̀ a mọ̀ pé wọn ò ní ìfẹ́ wa they are not for us wọn ò sí fún wa wọn ò ní ìfẹ́ wa ìfẹ́ tara wọn nìkan ni wọ́n ní ẹ dẹ̀ mọ̀ pé restructuring náà fi ń jẹun ẹ mọ̀ pé tí wọ́n bá ti sọ̀rọ̀ restructuring mọ́ ìjẹ́ ti tán lẹ́nu wọn nìyẹn ìjẹ́ bọ́ nìyẹn ìjẹ́ ti bọ́ lẹ́nu wọn nìyẹn àwọn bàbá tó kú má mọ̀nà ọ̀run so ẹ ti mọ̀ pé ìjẹ́ ti bọ́ lẹ́nu wọn náà nìyẹn tí wọn ò bá ti sọ restructuring mọ́ torí pé wọ́n mọ̀ pé géèmù tí wọ́n ti kàlòkàlò tán ibi tí ATM wọ́n ti ń pọ̀wó jáde látọ̀dọ̀ federal nìyẹn so wọ́n gbọ́dọ̀ máa sọ̀rọ̀ nípa restructuring ṣùgbọ́n restructuring tó wá sọ̀rọ̀ nípa ẹ̀ ǹjẹ́ ó possible láti jẹ́ kí restructuring kò function restructuring ò lè function torí pé ibi tí Nàìjíríà ti bàjẹ́ dé ó ti kọjá restructuring wọ́n ní tí àgbàdo tó bá ti bàjẹ́ kò ṣeé gbìn mọ́ so kò sí nǹkan tí èèyàn ṣe fẹ́ fi restructuring ṣe mọ́ ní Nàìjíríà and tabadẹ ní ká máa wò ó nísìnyí ẹ mọ̀ pé restructuring táwọn ṣe ń pariwo fún yìí táìmù tó yẹ kó máa béèrè fún àkókò yìí ó ti kọjá lọ
torí pé Nàìjíríà ti worst ju gbogbo level yẹn lọ. Restructuring ò lè work. Ó ní ìgbà tí a rí àwọn nǹkan tí wọ́n kọ jáde tí wọ́n sọ, wọ́n ní tí ayé àtijọ́, wọ́n ní tọmọdé bá kọyán àná, wọ́n ní àgbà á fi ìtàn balẹ̀. Ìyẹn tí dòwe ayé àtijọ́. Nísìnyí tí àgbà tó bá kọ̀ láti jẹyàn àná, àwa ọmọdé máa fi ìtàn balẹ̀ fún wọn. Àwọn ọdẹ kó máa pa ìtàn fún wa, ṣùgbọ́n àwa la fẹ́ máa pa ìtàn fún wọn báyìí sìn. Àwa la fẹ́ jẹ́ kó máa mọ̀ wípé àwọn kan wà tó ti ṣe ṣáájú tiwọn. Àwa la fẹ́ máa jẹ́ kó mọ̀ sí pé kí ló máa jẹ́ àtúbọ̀tán wọn. Torí pé àwọn bàbá wọ̀nyí wọ́n ti lo ìgbà ayé titi wọn, wọ́n ti lo ìgbà titi wọn. Ìgbà àwọn ọ̀dọ́ la wà yìí. Shina Peter akọrin kan gbà yẹn, ó ní ìgbà àwọn youth rèé o, ẹyẹ bínú wa. Ìgbà àwọn youth la wà yìí. This is ayé sọ̀rọ̀ sókè. Àkókò àwọn youth lélẹ́yìí, and òun ní àwa tí à ń di ìjà yìí, tí a dúró nínú ìjà òtítọ́ àti òdodo yìí tá a gbé lọ́wọ́, òun la ṣe dá wọn lóhùn. Torí pé àwọn rẹ̀ fún wọn mọ̀rọ̀ sọ lójú ara wọn ni. Wọ́n rò wọ́n mọ̀rọ̀ sọ pé wọ́n gbọ́n. Òun náà la ṣe dá wọn náà lóhùn wípé ẹ̀yin bàbá wọ̀nyí, àwa ọ̀dọ́, restructuring tí ẹ̀yin gbé wá, restructuring tí ẹ̀yin lọ sí Àbújá tẹ́ lọ ń pariwo, tàbí restructuring tẹ́ pé ẹ̀yin ń sọ ajé kò gbà tó bá rí bákan náà kẹ́ padà wá. Ajé kò gbà ni tó bá rí bákan náà kẹ́ padà wá, kò gbà wọ́n pè bẹ́ẹ̀. So àwa ọ̀dọ́, I reject the offer of that restructuring. A ò faramọ́, a ò fọwọ́ sí. Gẹ́gẹ́ bí olórí àwọn ọ̀dọ́ ní gbogbo diaspora, tí ìkejì mi tó sì jẹ́ olórí àwọn ọ̀dọ́ ní ilẹ̀ Yorùbá nílé, ìyẹn Comrade Omeyo, à ń sọ fún gbogbo ẹ̀yin èèyàn wa nílé lóko àti ní gbogbo ibi wípé àwa ọ̀dọ́ a ti ṣetán láti dúró fún ẹ̀tọ́ tí àwọn ọ̀dọ́. A ti ṣetán láti sọ fún àwọn bàbá wọn wípé enough is enough. Gbogbo nǹkan tí wọ́n ṣe látọjọ́ yìí, ṣe rí, torí pé nǹkan tí wọ́n ṣe látọjọ́ yìí kò sẹ́ni tó bi wọ́n lérè wò, kò sẹ́ni tó wojú wọn, torí pé à ń bọ̀wọ̀ fún wọn. À ń sọ wípé a ò fẹ́ wojú àgbàlagbà, a ò fẹ́ tẹ́ṣọ àgbà mọ́lẹ̀. Àwọn Afẹ́nifẹ́re wọn ń ṣe Afẹ́nifẹ́re, Afẹ́nifẹ́ bí ni wọ́n. Afẹ́nifẹ́ bí gidi ni o, gidi. Now, the question is this. Ever since wọ́n ti jẹ́ olórí, ẹwà àwọn Arẹwà, wọ́n ní olórí titi wọn. Bẹ́ẹ̀ni. Tí àwọn ọ̀dọ́ Arẹwà bá ṣe nǹkan lénìí, tó bá ṣe nǹkan, àwọn àgbà wọn, ìyẹn àwọn leaders wọn, wọ́n máa back wọn up. Bẹ́ẹ̀ni. Wọ́n máa back wọn up. Wọ́n máa ṣe oríṣiríṣi, wọ́n máa tì wọ́n lẹ́yìn. Tẹ́ bá ti rí àwọn Arẹwà tó jáde, ẹgbẹ́ pé àwọn bàbá wọn ló rán wọn jáde. Now, tí àwọn RSA tó bá ṣe nǹkan nílẹ̀ Ìgbò lénìí, ẹgbẹ́ pé ó dìgbà mélòó tẹ́ rí àwọn RSA rí tó jáde tó go against àwọn youth wọn rí, kò ṣẹlẹ̀ rí. Ó dìgbà, okay, ẹ wo àwọn ìjọ nísìnyí, ṣe bí àwọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn ìjọ kọ lẹ́tà sí pé wọ́n fẹ́ pé àwọn náà ń lọ. Bẹ́ẹ̀ni. Wọ́n kọ lẹ́tà sí Tinubu pé wọ́n kọ lẹ́tà sí Tinubu sí pé àwọn náà fẹ́ lọ. Now, ìgbà tí lẹ́tà yìí jáde, ó di àwọn olórí wọn, àwọn leaders wọn mélòó lẹ́yìn tó jáde tó gbé ìgèsì kan tó ń sọ yẹn. Láíláí. Kò sí. Okay, now, ẹ wo ìgbà tí ọba tí wọ́n fẹ́ fi àwọn Fúlàní tó fẹ́ fi jọba, tó fẹ́ fi Sẹ́ríkì jọba nílẹ̀ Benin, tí àwọn ọ̀dọ́ jáde tó ń ègèsè pé wọn ò gbà. Now, tí àwọn olórí wọn, àwọn leader wọn, wọ́n dẹ̀ fún wọn ní backup. Ó di leader wọn mélòó ló jáde tó go against wọn. Kò sí. Ṣùgbọ́n now, ẹ rí pé àwọn bàbá wọ̀nyí, mélòó lẹ rí nínú wọn tó jáde rí tó tiẹ̀ sọ̀rọ̀ wípé no, àkókò ta wáyé o, a fẹ́ fún àwọn ọ̀dọ́ wa, a fẹ́ kún wọn lọ́wọ́, a fẹ́ tì wọ́n lẹ́yìn, a fẹ́ wà pẹ̀lú wọn, ohun tó bá ti sọ náà ni a fẹ́ kí ìjọba ṣe fún wọn. Torí pé a ò ní olórí ní ilẹ̀ Yorùbá, a kò ní àwọn àgbà ni, àwọn àgbà tó ń dẹ̀ ta dẹ̀ ní, àwọn àgbà tó ń dẹ̀ ta dẹ̀ ní, àgbà ilé wọn ni wọ́n. Olórí burúkú ni gbogbo wọn. So àwọn àgbà tí a ní, àwọn àgbà máa dànù làwọn tá a ní, kì í ṣe àwọn àgbà tó ń ṣiṣẹ́ fún rere fún ilẹ̀ Yorùbá. Wọn ò ṣiṣẹ́ fún àlàáfíà ilẹ̀ Yorùbá, wọn ò ṣiṣẹ́ fún àǹfààní wa,
wọn ò ṣiṣẹ́ fún ìlọsíwájú àwọn ọ̀dọ́, wọ́n ṣiṣẹ́ fún àwọn ìdílé títí wọn ni. So tó túmọ̀ sí wípé restructuring tí àwọn lọ ń pariwo ní Àbújá tàbí tí wọ́n lọ ń sọ ọ̀rọ̀ títí wọn nìyẹn, àpò títí wọn ló wà, ilé títí wọn, fámìlì títí wọn ni ó mọ, kì í ṣe fún àwa ọ̀dọ́, kì í ṣe fún àwọn ìran ilẹ̀ Yorùbá káàró òjíire. The restructuring they are clamoring for is not for youth, it's not for Yoruba nation, it's not for Yoruba land. Ilé wọn nìkan ni restructuring yẹn, ilé wọn ni ó wà, ilé wọn ni ó mọ. Kò sí nǹkan tí wọ́n pè ní restructuring mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwa ọ̀dọ́ ní ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàró òjíire, ní ibi tí ojú ti mọ́ wá, àwa tí a jẹ́ ẹ̀yà tí ó ní agbára jù ní gbogbo àgbáláyé. Amẹ́ríkà fún ara wọn, ẹ ò gbà tí kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ nígbà tó wá sí Pennsylvania ní Amẹ́ríkà láìpẹ́ yìí, àwọn Amẹ́ríkà fún ara wọn sọ nínú speech táwọn Amẹ́ríkà fún ara wọn kà, kì í ṣe speech tí kábíyèsí kà o, no, speech tí àwọn Amẹ́ríkà fún ara wọn tí wọ́n kà, they said it in that speech wípé Yoruba ni the largest ethnic in Africa. Yoruba is the largest ethnic in Africa. Àwọn ìran tí ó ní agbára jù, ìran aládé, òun náà ni àwọn tí àwa ń rí gẹ́gẹ́ bí àwọn àgbà. Òun náà ni wọ́n fẹ́ mú ìran yìí, tó fẹ́ dorí ẹ̀kọ́ dò, tó fẹ́ kó parun, tí wọ́n fẹ́ kó exist mọ́. Òun làwọn ọ̀dọ́ fi sọ fún wọn wípé gbogbo ibi tí ẹ̀yin bá iṣẹ́ dé, ẹ ṣíwọ́ iṣẹ́ ń bẹ̀. Ẹ jẹ́ kí full stop kó bá ń bẹ̀. A ò fẹ́ yín mọ́, eléyìí tẹ́ ṣe ti tó. Ẹ dúró sílé yín, ẹ ti dàgbà, ẹ lọ dàgbà sílé yín. Ẹ má wá máa ṣe ẹnu sọ pé wọ́n máa gbẹnu sọ fún àwọn ọ̀dọ́ mọ́. We are not respect you. Láti wá máa sọ̀rọ̀ fún wa. You cannot dictate our future for us. You cannot tell us what we are going to do. We are done with all these old age people. Let them go and rest in their house. Tí wọn ò bá dẹ̀ ní kan tó fẹ́ ṣe, ẹ jẹ́ kí àwọn ọmọ wọn gbé wọn sọ́dọ̀ kó máa di pampers fún wọn. Bẹ́ẹ̀ ni o, fact. Tí wọn ò bá ní kan tó bá níṣẹ́ tó lè ṣe mọ́, ẹ jẹ́ kí àwọn ọmọ wọn kó gbé wọn sọ́dọ̀ kó máa di pampers fún wọn. We don't want them again in our society. They are old cargo. They are old schools. We are done with them. Enough of all their shit tó wọ́n ti ṣe sẹ́yìn. Fact. So, bó ṣe jẹ́ nìyẹn bàbá mi. Thank you, sir. Ẹ ṣeun bàbá, ẹ ṣe gan, mo dúpẹ́. Bàbá mi, mo wá tún fẹ́ béèrè ìbéèrè kan. Yàtọ̀ sí àwọn Afẹ́nifẹ́re nílẹ̀ Yorùbá, ṣé kò tún sí àwọn àgbà mìíràn tí wọ́n tiẹ̀ lè ṣúgbà wa nínú Yorùbá nation yìí sà? Yàtọ̀ sáwọn Afẹ́nifẹ́re tá a mọ̀ yìí. Yeah. Àwọn àgbà tó lè ṣúgbà wa, wọn ò nẹ́nu bẹ̀. Àní àgbà tí wọ́n lè ṣe é, ṣùgbọ́n wọn ò ní ẹnu bẹ̀. Àwọn bàbá wọn yóò ní jẹ́ kí àwọn àgbà yìí jáde. Wọn ò ní jẹ́ kí ọ̀rọ̀ wọn, ohùn wọn, wọn ò ní jẹ́ kó gòkè. Nígbà tí ẹni tó ò fẹ́ láwùjọ tó fẹ́ dá orin, níbo ló ti fẹ́ kọ? Àwọn tí ó ní ọ̀rọ̀ lẹ́nu, àwọn bàbá àgbàlagbà, àwọn tó ní ọgbọ́n, tó ní ìmọ̀, tó ní òye, àwọn bàbá onílàákàyè tí wọ́n sì wà. Àwọn bàbá wọn, àwọn bàbá oníjẹkújẹ ò ní jẹ́ kí wọ́n sọ̀rọ̀, kò ní jẹ́ ká lè gbóhùn wọn, kò ní jẹ́ káwọn bàbá yìí lè jáde síta. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. A sì ní àwọn àgbààgbà tó dáa, àwọn àgbààgbà tí ọjọ́ alẹ́ wọn tó ti di alẹ́ already. Àwọn àgbààgbà tí ọjọ́ ọ̀la wọn dára, tí alẹ́ wọn, tí àárọ̀ wọn dá, tí ọ̀sán wọn dá, tí alẹ́ wọn náà tún dá, ó wà nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n àwọn bàbá oníjẹkújẹ ò ní jẹ́ kán jáde síta, kò ní jẹ́ ká gbóhùn wọn, kò ní jẹ́ kán sọ̀rọ̀. So bó ṣe jẹ́ nìyẹn sà. Ẹ ṣeun bàbá. Now, pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe wá ń lọ yìí sà, ó tún ní question kan tí mo máa béèrè lọ́wọ́ yín sà. Bí gbogbo ẹ̀ ṣe wá ń lọ pẹ̀lú ẹgbẹ́ Afẹ́nifẹ́re yìí, bí bó ṣe ń lọ pẹ̀lú ẹgbẹ́ Afẹ́nifẹ́re yìí, kí lẹ gbà pé àwa ọ̀dọ́ gan, àmọ̀ràn owó lẹ gbà wá? Torí ẹ ti sọ lẹ́ẹ̀kan pé àwọn àgbààgbà wọ̀nyí o, wọn ò fẹ́ wa fún rere mọ́. Ẹ dẹ̀ tún sọ̀rọ̀ nípa Shina Peter lẹ́ẹ̀kan, pé ó sọ pé àsìkò yúùtù la wà yìí, pé kó má bínú wa. Ṣùgbọ́n tá bá wò ó sí, ẹ rí pé àwọn bàbá yìí wọn ò tiẹ̀ fẹ́ nǹkan tó ń jẹ́ youth. Ẹ rí pé gbogbo wọn pátápátá àgbàlagbà ní gbogbo wọn, pátápó gídírò, wọn ò tiẹ̀ fẹ́ anything youth.
kí lẹ gbà pé àwa ọ̀dọ́ lè ṣe gan sà. nǹkan tá a lè ṣe wà nǹkan tá a lè ṣe wà bàbá ṣe rí ẹni tó bá gbé ẹsẹ̀ léèyàn lórí tí ẹni tó ń gbẹ́sẹ̀ lé lórí yẹn tẹ́nìyàn ò bá tẹ̀ make attempt pé kóun náà tiẹ̀ dìde ẹni tó gbẹ́sẹ̀ lé ẹ lórí ó máa feel comfortable ó máa rò pé ó dùn mọ́ ẹni. àwọn bàbá nǹkan tá a lè ṣe fún wọn wà dáadáa we are going to make a protest against them. adẹ̀bẹ̀ sí máa sọ̀rọ̀ sókè gbogbo àwọn ibi tó bá yẹ kí a mú ọ̀rọ̀ wọn dé a máa mú ọ̀rọ̀ wọn dé ibi tó yẹ ká mú dé ni. ẹni tó bá ń jẹ́ kéèyàn kó jẹun téèyàn bá jẹ́ téèyàn kó yó èèyàn máa ń rọ ilẹ̀ mọ́ ṣàṣì ni. so ìgbà tí wọn ti fẹ́ ká gba òmìnira títí wa àwa náà nǹkan tí ọlọ́ba fún lórí ọ̀fẹ́ náà láti fi make protest láti fi jẹ́ kí gbogbo àjọ àgbáyé láti gbọ́ wa we are taking them to the world a máa pariwo fún gbogbo àgbáyé a máa sọ̀rọ̀ fún gbogbo àgbáyé ló máa bá wa dá sí i gbogbo kan tí a jọ ṣe tílé fi jóná gbogbo ayé máa bá wa gbọ́ a máa gbé wọn dé àjọ àgbáyé kò dẹ̀ sí nǹkan tí ní àjọ àgbáyé lénìí wọ́n mọ̀ wípé kò síbi tó ti kóyún àwọn ọ̀dọ́ kéré ń bẹ̀ ọ̀dọ́ ni ó ní orílẹ̀-èdè youth are the futures of the country àwọn ní ògo orílẹ̀-èdè àwọn ní ohun orílẹ̀-èdè Amẹ́ríkà tá wà yìí bó ṣe wà yìí tí àwọn ọ̀dọ́ bá jáde lénìí tó bá ní wọ́n fẹ́ ṣe protest lásán ìjọba máa hands down ní anything kan tó bá wù kán máa béèrè fún ìjọba máa cooperate pẹ̀lú wọn ni. so nǹkan tá a lè ṣe fáwọn bàbá yìí nìyẹn a máa drag wọn débi tí àwọn gbàgbé ọwọ́ tó ti nílé tó ń kọ̀ọ̀kan mọ́ we are going to make sure wípé a jẹ́ kí ẹ̀tọ́ wa tó wà lọ́wọ́ wọn láti gbà kúrò lọ́wọ́ wọn a ò ní sinmi àwọn níwọ̀n ní wọ̀n kún fún wa that is good. wọ́n ní ẹ̀yin ọ̀dọ́ o ayé ti yín o a fẹ́ jẹ́mọ́ ti yín pátápátá ni wọn ò ní wọ̀n kún fún wa àwọn náà wá ní ó dá o ajé kò gbà tó bá rí bákan náà kẹ́ padà wá àti yó o nǹkan tẹ́ fẹ́ wọ̀n kún fún àwa o àwa ti yó a ò fẹ́ mọ́ so ẹ̀yin fẹ́ wọ̀n kún fún wa àwa náà dẹ̀ nígbà láàbọ̀ lọ́wọ́ yín sípàs abc ẹni máa kú pàdé ẹni máa pa ni so ẹ̀yin fẹ́ pa wá àwa dẹ̀ ní ààyè kíni àwa gọ́dọ̀dà ti kú sí yíngọ lọ́rùn ṣèbẹ́ fẹ́ pa wá ni àrẹ́dà ti kú sí yíngọ lọ́rùn gan sef torí ẹni tó bá ti ń wò àwọn àgbà wọn ní ibi tí ìlú bá ti dàrú àwọn àgbà bẹ̀ ni kí wọ́n bi léèrè nígbà tí àwọn tí a pè ní àgbà tí ìyà ń jẹ àwọn ọ̀dọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn graduate la ní tí wọn ò ní iṣẹ́ ẹlòmíì ò lè bọ́ ìyàwó àti ọmọ you see a master's holder became Okada rider on the street you see a lot of graduates become a beggar on the street you see a lot of intelligent people àwọn high calibers of people nínú àwọn ọ̀dọ́ wọ́n di kíni wọ́n di 419 wọ́n di yahoo wọ́n di oríṣiríṣi nígbàtí society fúnra ẹ̀ ó tún wà frustrated definitely àwọn tó wà níbẹ̀ yẹn náà they have to be what they have to join they have been frustrated as well and kí ni ọkàn tó dé fà á tí àwọn bàbá wọ̀nyí nígbà tí àwọn náà ò ti lè dìde pé ó dáa kí ni kan tá a tẹ̀ lè ṣe fún àwọn ọmọ wọ̀nyí ó dáa now take for example now the question in that statement ní press release tí mo ṣe jáde ní ọjọ́ Sunday question wà ń bẹ̀ wípé kí ni àwọn bàbá yìí ti ṣe fún wa nílẹ̀ Yorùbá what is our achievement àwọn bàbá wọ̀nyí we have not benefit anything from them ẹjọ́ kí ni túmọ̀ olórí tí wọ́n jẹ́ ń gbà yẹn now ìgbà tí ensars ṣẹlẹ̀ ní Èkó lọ́jọ́ sí ṣùgbọ́n àwọn bàbá yìí wà ń bẹ̀ kí ni kan tó ń sọ kí ni kan tó ń ṣe ẹjọ́ ṣé ní kan tó ṣẹlẹ̀ ní ensars yẹn ṣó lè ṣẹlẹ̀ ní north káwọn olórí ibẹ̀ má sọ̀rọ̀ ṣó lè ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò kí àwọn àgbààgbà tó wà ń bẹ̀ kọ́ dẹ̀ fòdò ọwọ́ bẹ́ẹ̀ kọ́ dẹ̀ máa wò tó possible it's not possible ó túmọ̀ sí wípé a ò ní adarí we have no the only people we have on that in that place was elders and àwọn elders wọ̀nyí dẹ̀ ní ilé bàbá wọn ilé family wọn ni wọ́n ti elders sí wọn elders sọ́dọ̀ títí wa àgbà tó bá gbéra ìwọ́lẹ̀ á tẹ ojú ẹ̀ mọ́lẹ̀ gidi á máa tẹ̀ sí wọn lójú dáadáa ni torí àwọn àgbà wọ̀nyí wọ́n ti fi àgbà wọ́n ti fi wọ́lẹ̀ wọ́n ti so àgbàdo wọ́n ti so mọ́dì á máa yẹ̀yẹ́ wọn
a máa yẹ̀yẹ́ gbogbo wọn pápátá, gbogbo àwọn Afẹ́nifẹ́re a máa yẹ̀yẹ́ gbogbo yín láìkù kọ̀ọ̀kan. Ẹ̀yin bàbá tẹ́ ẹ dàgbà tẹ́ ò dànù, ẹ̀yin bàbá tẹ́ ẹ dàgbà tó ọjọ́ alẹ́ yín tí ò tẹ̀ ká yín lára pé báwo lọ́jọ́ alẹ́ yín ṣe máa rí. A máa yẹ̀yẹ́ gbogbo yín, a máa fi yẹ̀yẹ́ yín, a máa fi wọ́lẹ̀ káàkiri gbogbo yín wọn ni. So kò sí nǹkan tí àwọn bàbá yìí, kò sí nǹkan tí wọ́n lè ṣe mọ́, torí pé ipò tí wọ́n wà yẹn wọ́n believe pé is the highest. So bó ṣe jẹ́ nìyẹn sà. Ẹ ṣeun dádì mi, mo dúpẹ́ lọ́wọ́ yín, ojú òní tì yín, àjọ máa dé ilẹ̀ lérí wa lágbára dẹ́dà ṣẹ̀dá. Ẹ ṣeun torí pé ọ̀dọ́ ni wá, a dẹ̀ gbọ́dọ̀ hùwà bí ọ̀dọ́. Ẹ ṣeun. Now bàbá, a ti rí i pé Afẹ́nifẹ́re báyìí láwọn tó ná Ayọ̀ Adébánjọ dìídì sọ ó lẹ́gbẹ́ òṣèlú pọ́nbélé lẹ́gbẹ́ Afẹ́nifẹ́re, so tí wọ́n dẹ̀ ń hùwà òṣèlú yẹn fún wa. Now ẹ já wa bọ́ sórí ọ̀dọ̀ àwọn ọba wa. Bàbá, ǹjẹ́ àti bọ́ sí oko ẹrú gan báyìí gan? Ǹjẹ́ àwọn ọmọ Yorùbá gangan fún ara wa ìjà àti wà nú oko ẹrú ń sìn? Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ rèé o. Ṣé o pé àwọn ọba wa nílẹ̀ Yorùbá báyìí wọ́n ti ń fi àwọn Fúlàní joyè, wọ́n ti ń fi àwọn Fúlàní jọba. Kí lẹ gbà pé a lè ṣe lórí nǹkan wọ̀nyí bàbá? Kí lẹ gbà pé a lè ṣe? Ṣé rí ọba nìkan kan ló máa dá nìkan jìyà, kì í ṣe àwọn ọba nìkan ló máa jìyà o. Àwọn afọbajẹ náà máa jẹ ń bẹ̀, wọ́n jọ máa jìyà yẹn papọ̀ ni. Àwọn ọba, the useless king we have in Yoruba land, àwọn scammer, àwọn 419, àwọn ọba tá a ní, àwọn ọba olórí burúkú míì wà nínú wọn. A rí àwọn ọba tó jẹ́ ọba gidi, àwọn ọba aládé gidi wà, àwọn original ọba wà, kì í ṣe àwọn ọba dọ́là tó ti yé yín. Àwọn ọba dọ́là wà nílẹ̀ Yorùbá, àwọn original ọba wà. Ṣé rí ọba lẹ̀ ń wò yìí o bàbá, ọba rèé o, ọba rèé o, ọba aládé kan lélẹ́yìí o. Wọ́n ní olúkú ewu adókun of ìgàn òkòtó, ọba Yorùbá ni o. Lójó yìí sọ̀rọ̀ ẹ̀ rèé o bàbá, ìrọ̀lá yìí fẹ́ ṣe àwọn eléyìí sí báyìí. Ọba lẹ̀ ń wò yìí o, ọba lẹ̀ ń wò yìí sá o, ọba rèé o, ọba rèé o, ọba rèé o, nílẹ̀ ọba Yorùbá ni o. Ọba lẹ̀ ń wò yẹn o. Ara nǹkan tá a sọ ni àwọn àgbà ilẹ̀ Yorùbá lẹ̀ ń wò yẹn o. Bàbá kí la fẹ́ ṣe, kí la fi ṣáà tí wọ́n ṣe báyìí ṣáà tí wọ́n ṣe. Ṣé rí àwọn ọba, a ní oríṣi ọba méjìlá ní tó ti yé yín, oríṣi ọba méjìlá ní. Àwọn kan àwọn níwọ̀n kì í máa bú ọba tó ti yé yín, wọ́n níwọ̀n kì í máa bú ọba, ìyẹn ọba tó ní làákàyè tó ti yé yín. Ọba tí wọn bá kì í bú, àwọn ọba tó ní sense, àwọn ọba tó rí wọn pé kì í ṣe àwọn ọba oní face cap. À ń sọ̀rọ̀ àwọn ọba aládé gidi, àwọn ọba ìṣẹ̀ṣe, àwọn ọba tí àwọn alálẹ̀ yàn sí ipò. Ẹ ló ṣe ń gbọ́ mi? Mo wà pẹ̀lú yín bàbá, mo wà pẹ̀lú yín. Àwọn ọba tí alálẹ̀ yàn sí ipò, à ń bu ọlá àti iyì fún wọn ní ilẹ̀ káàrọ̀ òjíire. Irú bàbá wa ń sìn Ọ̀jájá, Ọọ̀ni, Kejì Òòṣà. Respect fún bàbá, ẹ̀mí wa pẹ́, wọ́n á dẹ̀ gùn ní ẹ̀mí. A fi iyì àti ọlá àti ọ̀wọ̀ fún Ọọ̀ni of Ifẹ̀. Ẹ̀mí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bàbá sọ̀rọ̀ kan, ó sọ̀rọ̀ jáde, ó voice out. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, bàbá sọ pé he's a scammer. Now, àwọn ọba tí a ní tí wọ́n dúró nínú ìṣẹ̀ṣe wa, kí ẹ̀mí wọn kí ó gùn, kí ẹ̀mí wọn kó pẹ́ ní orí àpèrè. Ṣùgbọ́n àwọn ọba kan wà tó pé àwọn ọba rádaràda, àwọn ọba yẹ̀yẹ́, àwọn ọba 419, àwọn ọba olórí burúkú gbogbo. Ṣé rí gbogbo àwọn ọba wọ̀nyí, a mọ̀ wọ́n, ètò ń bọ̀ fún wọn. Àwọn ọ̀dọ́ náà wọ́n máa gba àlejò àwọn ọ̀dọ́. Ẹ wo
ṣẹlẹ̀ ní Ìlọrin of recent tí wọ́n ní àwọn Fúlàní lọ ká ọba mọ́ village kan tí ọba gan jápa kì í ṣe lóyìnbó nìkan làwọn èèyàn já lọ sìn o àwọn èèyàn kan ti ń jápa ní village gan sìn tí ọba ní Ìlọrin bẹ̀ yẹn ní Kwara State tó jápa nígbà táwọn Fúlàní wá kí lálejò ẹjọ́ ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ ṣé ó tẹ̀ jẹ́ kọ́tà ká máa gbọ́ sétí pé Fúlàní wá kí ọba ní ó wá dé ọba ó wá visit ọba dẹ̀ ń jápa níbo ni àwọn agbára ìṣẹ̀ṣe yẹn wà níbo ló wà so now ṣé wá rí àwọn ọba tí gbogbo àwọn ọba káàró òjíire gbogbo ẹ̀yin ọba tí ẹ fi Fúlàní jọba ní ọ̀dọ̀ yín ẹ máa wo àtúbọ̀tán tó máa ṣẹlẹ̀ àwa ọ̀dọ́ ò ní gbà fún yín irú bàbá Àwùjalẹ̀ ṣé Àwùjalẹ̀ of Ìjẹ̀bú ni tó ń lọ fi El-Rufai tó ń fi El-Rufai joyè irú bàbá yẹn for that matter ṣé ó yẹ kí bàbá yẹn lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn bá wọn ètò pé these are the people tá à ń pè ní kábíyèsí tá à ń pè ní bàbá fún wa tá à ń pè ní bàbá wa ṣé nǹkan tí wọ́n ń ṣe yìí ó di àwọn Fúlàní mélòó ló lè ṣerú ẹ̀ fún wa ní ìlú títí wọn ó di ọmọ Yorùbá mélòó ló jẹ ọba ní ilẹ̀ Haúsá ó di ọmọ Yorùbá mélòó náà fi jẹ oyè ní Katsina àbí ní Kano àbí ní Sokoto ó di mélòó nínú àwọn ọmọ ilẹ̀ káàró òjíire tó fi jẹ oyè bẹ́ẹ̀ tàbí tó fi jọba bẹ́ẹ̀ mo túmọ̀ Sẹ́ríkì ni Sẹ́ríkì sọ ọba náà. bẹ́ẹ̀ ni ọba ni Sẹ́ríkì. ẹ wo Lagos State lẹ́ni ẹ wo Akíolú lẹ́kọ̀ọ́ lẹ́ni Akíolú ò ní àṣẹ tó ọba fún Sẹ́ríkì tó wà ní Lagos State lẹ́ni kò ní àṣẹ lẹ́nu tó. bẹ́ẹ̀ ni. now ẹ wá expect wípé àwọn ọba wọ̀nyí they deserve respect they did not wọ́n ti sọ that position wọ́n ti sọ ọ́nà already ẹ wá ní ká máa wojú wọn a máa wojú gbogbo wọn torí pé àwọn fúlàní ló call for it àwọn nǹkan tí ò lè ṣeé ṣe ní ilẹ̀ Haúsá tí àwọn Ìgbò ò lè gbà ẹ̀ ń kú wá fún wa ẹ̀ dẹ̀ ń gbà mọ́ wa fún wa ẹ̀ dẹ̀ tún ẹ̀ rẹwà jẹ tún rẹwà tà we are not that so daft we are not stupid to that extent now àwọn kí ló orúkọ ẹ̀ àwọn afọbajẹ tó jẹ́ pé owó ni wọ́n máa ń gbà tó máa fi ẹni tí ò wọ́ tiẹ̀ tó máa fi sórí oyè àwọn náà ní tiwọn náà tó máa gbà náà àwọn náà máa ṣe kíni wọ́n máa ṣíà nínú kan tó wà nílẹ̀ yìí torí pé gbogbo àwọn afọbajẹ ilẹ̀ káàró òjíire àwọn tó ń firú àwọn ọba wọ̀nyí tó ń fi sí orí ibẹ̀ tó ń fi sórí oyè àwọn ọba onígbáná àwọn ọba oní Colorado àwọn ló ń gbé wọn síbẹ̀ náà nígbà tó bá ti rí dọ́là tó bá ti sẹ́tù wọn tó ti gbówó fún wọn àwọn náà pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ wọ́n á fi wọ́n síbẹ̀ ẹ̀rí mi pé ok ẹ jẹ́ kí n sọ kíní kan fún wa ẹ wo ọba Benin nígbà tí àwọn Sẹ́ríkì tó náà fẹ́ jọba Sẹ́ríkì ní ilẹ̀ Benin tí àwọn ọ̀dọ́ tó ń yarí fún kábíyèsí pé ó gbà kí ni kábíyèsí ṣe kábíyèsí rìspẹ́tì nǹkan tí àwọn ọ̀dọ́ sọ torí pé ní Benin wọ́n bọ̀wọ̀ fún ìṣẹ̀ṣe wọ́n mọ̀ nǹkan tó ń pè ní culture wọn they believe and they respect the culture of that land. bẹ́ẹ̀ sì ni kábíyèsí ọba Benin ó bọ̀wọ̀ fún ìṣẹ̀ṣe ó dẹ̀ bọ̀wọ̀ fún àwọn ó ní ìfẹ́ àwọn ará ìlú ẹ̀ kò dàbí àwọn ọba tó yẹ pé tó bá ti gbé ó tí wọn lápò báyìí wọn ò kí ẹ̀ nípa àwọn ará ìlú wọn wọ́n ti ta ògo àwọn ará ìlú wọn wọ́n ti tà fún Fúlàní irú àwọn ọba bẹ́ẹ̀ yẹn àti àwọn afọbajẹ tó fi wọ́n sí orí ipò wọn yẹn alálẹ̀ máa bí wọ́n irú àwọn bẹ́ẹ̀ láti máa expect pé ẹ máa expect ọba ẹ máa ṣe kinní kan ẹ máa ṣàkókan ọba tí Fúlàní lásán gbé AK-46 jọ́dẹ̀ tó wọ́ ọ̀dànù tó ní ká máa respect olè ní ká máa bẹ̀rù wọ́n gbá ojú ọba míì in fact wọ́n tẹsẹ̀ lébọ̀ kó tó lè jí sáyé padà. ó ga o. so a ò ní àwọn ọba tí a ní ṣe ráwọn ọba tó wá jẹ́ ọba gidi àwọn original ọba wọn ò jáde wọn ò lè sọ̀rọ̀ wọn ò lè gbà kán sọ̀rọ̀ jáde. tó ti yẹ yín agbára ò sí lọ́wọ́ wọn ṣèbẹ́ ráwọn ọba bó ṣe ń jó ṣàkùṣàkù ṣèbẹ́ ẹ̀rọdẹ adé bó ṣe fi ẹ̀rọdẹ adé bó ṣe ń jó ṣàkùṣàkù tó ń jó skelewu tó ń jó skelewa. ẹjọ irú àwọn ilé àṣẹ wo ló fẹ́ wà lẹ́nu wọn. ó ga o. ó sì so tó túmọ̀ sí wípé
gbogbo àwọn ọba tó fi Fúlàní jẹ ní ilẹ̀ wa, we are coming for every one of them. Wọ́n ní tí ọwọ́ ọmọdé tí ò bá tí ì tẹ̀kù idà kì í béèrè kú tó pa bàbá ẹ̀, ṣùgbọ́n tọ́wọ́ ọmọdé bá ti wá tẹ ìkù idà ó máa béèrè kú tó pa bàbá ẹ̀ àti kú tó pa bàbá ẹ̀ gan, ó tún máa béèrè pẹ̀lú ẹ̀. So gbogbo àwọn ọba ilẹ̀ káàrọ̀ òjíire kì í ṣe gbogbo wọn o, a ní àwọn ọba gidi, àwọn orí adé gidi, àwọn orí adé gidi wà tádẹ̀ ń fún wọn ní ìyà àti ẹ̀yẹ wọn, tẹ́ pé adẹ̀ ń gbà ládùúrà wípé kábíyèsí ẹ̀mí yẹn á gùn ẹ̀ pẹ́ ju ti àwọn ará aṣáájú lọ. Adé á pẹ́ lórí, ìrùkẹ̀rẹ̀ máa di ọ̀kìnì lọ́wọ́ yín, àwọn alálẹ̀ máa tì í lẹ́yìn, àṣẹ ò ní tán lẹ́nu yín. Ìyẹn ẹ̀yin ọba tí ẹ̀ ń ṣe ìfẹ́ ti àwọn ará ìlú, ìyẹn ẹ̀yin ọba tí ẹ dúró lórí òtítọ́ àti òdodo. Ṣùgbọ́n àwọn ọba ṣàkùṣàkù, àwọn ọba sikelewu, ẹ jẹ́ káwọn tó máa gbẹ̀yìn wọn àti àwọn afọbajẹ tó fi wọ́n sórí ipò yẹn. Ẹ ṣe gan-an lótú. Ẹ ṣeun bàbá wa, mo dúpẹ́ pẹ́ òkun, ọba mi Èdùmàrè á bá mi wà pẹ̀lú yín. Ẹ ṣeun. Bàbá ṣe mọ̀ pé lára àwọn ọba tí à ń sọ̀rọ̀ yìí náà, ó ní ọba Olúwo wà o, òun lọba Olúwo wà. Nítorí pé bẹ́ẹ̀ ṣe jẹ́ ọ̀gá mi, mo dẹ̀ mọ̀ pé ẹ dín ipa pàtàkì nínú struggle Yorùbá nation wa yìí. Òun ló jẹ́ fẹ́ fi fídíò yìí tí mo fẹ́ fi sùn yín, mo fẹ́ gbé wá fún yín kí n pe àkíyèsí yín sí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe jẹ́ ọ̀gá wa. Èmi mọ̀ pé kì í ṣe gbogbo nǹkan tó lọ lẹ́ mọ̀ o, gbogbo ẹ̀ lẹ́mọ̀ o, èmi mọ̀ o, ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan táwọn ọmọ kéékèèké yìí náà ta máa sáré fojú rí pápápá. Ó ṣe kọ́ pé ẹ sì máa wà ní ọ́fíìsì, sì máa bízì lórí bẹ́ẹ̀ ṣe máa kọ̀wé, bẹ́ẹ̀ ṣe máa competition kankan bẹ́yẹn gbogbo lẹ́sìn máa wà. Àwa ti sáré rí nǹkan tó yẹ ká rí. Fídíò kan jáde, mo gbé arákùnrin kan wá lónìí tó jẹ́ ọmọ ìlú yẹn. Wọ́n pe ìlú yẹn ní ìlú Ìwó, níbi tí ọba abẹ wa àti ẹ̀gbọ́n tán ló bá ọmọ ọdún 13 tó rèpù ẹ̀ ńgbà yẹn. Ìyàwó ẹ̀ ló tún bá kúkà wọn sùn bákan ṣá. A dẹ̀ gbọ́ pé àwọn bàbá kan Adédòkun náà fi síbẹ̀ tí wọ́n fi joyè lórí ibẹ̀ yẹn, pé ńgbà tí agbára ẹ̀ dẹ̀ tó di pé ó fẹ́ di Baṣọ̀run Gáà, ó fẹ́ di ọba Gáà síbẹ̀, wọ́n fẹ́ yọ ṣùgbọ́n wọn ò rí yọ nítorí pé ó ti ní agbára àwọn nọ́ọ̀tì, ó ti ní lọ́wọ́, wọ́n ti empower ẹ̀. So now ó wá ní agbẹnusọ kan, bọ̀bọ́ yẹn ó burúkú jìkún bí èdè Àkúrẹ́, ó burúkú jìkún, ó lágbára, ó dẹ̀ máa ń tu bí ejò sèbé ni. Bọ̀bọ́ yìí tún wá jẹ́ kó yé wa sà, mo kàn fẹ́ pàkíyèsí yín sí gẹ́gẹ́ bí olórí wa, kẹ́ ẹ lè mọ̀, ká lè mọ nǹkan tá a máa ṣe fún gbogbo nǹkan rádaràda wọ̀nyí, torí pé orí ilẹ̀ wa òun nílẹ̀ Ìwó sà. Ká tó tún wá bọ́ sórí ti àwa ọ̀dọ́. So ó ṣeéṣe kẹ́ má máa fi bẹ́ẹ̀ gbọ́ àwọn gáìsì wọ̀nyẹn, ṣùgbọ́n mo fẹ́ gbé wá fún yín sà. Ó ní fídíò kékeré kan tí mo kàn máa fún yín, kò ju bí 20 seconds àbí nǹkan lọ, tí mo kàn máa play fún yín. Arákùnrin yìí jẹ́ kó yé wa ní ìyè wípé tí àwa o tá a bá ṣetán láti gba Yorùbá nation, òun máa gba Islamic nation, òun nítòun o Islamic nation lòun fẹ́ bá lọ. So pé kò sí pé then ẹ̀sìn mẹ́ta ló wà nílẹ̀ Yorùbá, so ẹ̀sìn mẹ́ta yẹn orílẹ̀-èdè ni. Pé tí àwa ẹlẹ́bọ táwọn, torí ó ti kà wá, àwa ń sìn ẹlẹ́bọ ló kà wá kún. So ó ní kìrìsìtẹ́nì máa gbé nation tiẹ̀ dìde, àwọn ìsìlámìkì tó jẹ́ pé ó ní tá bá dé Ṣakísà, ó ní àwọn mùsùlùmí ló pọ̀ ńbẹ̀, ó ní bàbá dé Ìbàdàn, mùsùlùmí ló pọ̀ ńbẹ̀. So fún díẹ̀ yìí àwa ẹlẹ́bọ àlè rọ́wọ́ mú pé Islamic nation ló máa borí gbogbo wa. So bàbá, báwo lẹ ṣe rí ọ̀rọ̀ yìí sí, kí tiẹ̀ tó play fídíò yẹn sà? Báwo lẹ ṣe rí ọ̀rọ̀ yìí sí sà? Ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ tó wà òkè ni. Tó ti yé yín, ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ tó wà òkè ni. Ṣé mọ̀ pé tí èèyàn bá mu gbóngbà míì, èèyàn kì í má mọ nǹkan tó máa sọ jáde lẹ́nu. Bẹ́ẹ̀ni. Understand? Ó lè pọ́ ṣe gbé Colorado lóra tó ń gbà yẹn. Okay. Understand? And then tí ẹlòmíì, ṣe pé nígbà míì wà tẹ́ pé kò ní process ẹ̀
kó tó gbé jáde kó tó ẹlòmíì sọ. dẹ̀ ní ó kàn máa sọ̀rọ̀ yẹn gbàgà lẹ́nu kò ní mọ gravities nǹkan tóun sọ lẹ́nu jáde ẹ understand so ẹ ti mọ̀ pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ọ̀rọ̀ wọn nígbà tí ní ilẹ̀ Yorùbá nílẹ̀ káàrọ̀ òjíire ẹ̀sìn Islamic gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ẹ̀sìn mùsùlùmí tẹ́ ń sìn mùsùlùmí that is very good nǹkan tẹ́ choose láti ṣe ni àwọn tó ń ṣe ẹ̀sìn ìgbàgbọ́ nǹkan tí olúkúlùkù choose láti ṣe ni ṣùgbọ́n tábáníká wo òtítọ́ àti òdodo ṣé ẹ̀sìn méjèèjì ṣé òun náà fi dá ilẹ̀ káàrọ̀ òjíire kì í ṣe òun ni wọ́n fi dá ilẹ̀ Yorùbá náà Yorùbá ní ẹ̀sìn títí wọn ilẹ̀ káàrọ̀ òjíire ní ẹ̀sìn tí wọ́n sìn kó tó di pé wọ́n mú ẹ̀sìn Christian àti ẹ̀sìn Muslim wá kó tó di pé wọ́n mú wá bá wa àwọn Lárúbáwá tó ń dẹ̀ mú wá bá wa ń gbà yẹn àwọn ò sọ wípé by fire by force agbẹ́dọ̀ gbà á ṣùgbọ́n àwọn èèyàn wa wá gbà lẹ́ni wọ́n wá gbé sórí kàkàkàkàkà wọ́n wá sọ di nǹkan míì ṣẹ́rí ẹlòmíì ó máa dí ọ̀run tó kó tó mọ òótọ́ mo máa sọ kíní kan fún wa Ọlọ́run ò ní kan ṣe pẹ̀lú ẹ̀sìn tá à ń sìn he has no interest in our religion torí pé Ọlọ́run ràn wá ní gbogbo iṣẹ́ tá à ń ṣe yìí now the question is ṣé tí ọjọ́ tó bá di ọjọ́ ìkẹyìn ọjọ́ tá a bá tẹ̀ wá dé ọ̀run ẹjọ́ ṣé Ọlọ́run máa sọ pé ẹ̀yin Christian ẹ dó sọ́wọ́ left ẹ̀yin Muslim ẹ dó sọ́wọ́ right ẹ̀yin ẹ̀sìn àbáláyé ó yẹ dó sọ́wọ́ ẹ̀yìn mi báyìí ẹjọ́ ṣó máa rí bẹ́ẹ̀ kò lè rí bẹ́ẹ̀ tẹ́ bá wo oyè ẹ̀sìn tí a ní in the whole world we have more than 3,000 religions in the world ẹjọ́ kàtíkìrì náà fẹ́ máa group ẹnì kọ̀ọ̀kan wọn sí nígbà tá a bá dọ̀run Muslim tí à ń sọ yìí àti èdè Lárúbáwá tá à ń sọ yìí ṣe rí mo máa sọ kíní kan fún àwọn èèyàn máa dá kíní yìí pọ̀ ẹ understand ṣe rí Lárúbáwá àwọn Muslim èdè tí wọ́n sọ òun ní èdè ìlú bí tí wọ́n ti mú ẹ̀sìn yẹn wá which is Saudi that is it and mo ní máa sọ kíní kan fún àwọn èèyàn pé àti Christian àti Muslim àti alábàáláyé ọlọ́ọ̀kan náà ni gbogbo àná jọ ń sìn ṣùgbọ́n ọ̀nà tá a fi ń sìn ló yàtọ̀ síra wọn language lásán ló yàtọ̀ gbogbo nǹkan tá à ń sọ yìí it's only language that is different now irú àwọn Muslim ń sìn tó máa fẹ́ pe Ọlọ́run wá ní Allah àbí bẹ́ẹ̀ kọ́ wọ́n ní Allah tí àwọn tẹ́ bá fẹ́ pè ní àwọn tí àwọn Christian tó máa fẹ́ sọ wọ́n á ní Ọlọ́run àbí kọ́ sọ pé Olódùmarè no matter they call it Jehovah Jireh Jehovah Nisin Jehovah Rapha àbí bẹ́ẹ̀ kọ́ tí àwọn àbáláyé tó máa fẹ́ pè wọ́n á ní Olódùmarè ẹ mọ̀ pé ìkọ̀kan tí mẹ́ta tá a ṣe sọ yìí ẹnìkan náà ló ṣe ń refer sí is still the same person the process that in process towards Ọlọ́run olóyàtọ̀ now ẹ̀yin gbé Bible ẹ wọ ní church lọ ẹ lọ gbàdúrà ẹ̀yin náà gbé àgé yín pẹ̀lú kùránù yín ẹ lọ sí mọ́ṣáláṣí lọ ẹ lọ gbàdúrà process ibi tẹ́ ti lọ gbàdúrà yẹn tàbí process tẹ́ fi gbàdúrà yẹn olóyàtọ̀ síra wọn it's just a language that is different now irú French yìí sìn French àní bondia I mean safa àbí French àní sava ẹ̀yà ló sava msc àbí yóò máa pẹ́ tí Portuguese bá fẹ́ kíyàn náà àní bondia bontade bonante kumokusta that means pé ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́ ṣàlàfíà lẹ wà but the same language the same thing ẹ̀kọ́ la ṣe ń sọ náà ìjọsẹ̀ kìí sọ ẹ̀kẹ́ ọkọ̀ bọ́sà tó pa ẹjọ́ hello ẹjọ́ ṣé Olúmáìkì ni mò ń bá sọ̀rọ̀ yẹn ẹnìkan náà tún gbé fóònù hello ẹjọ́ ṣé àròlé bàbá tẹ́tẹ̀ mò ń bá sọ̀rọ̀ yẹn we are still referred to the same person. Identification tí ẹ fi ń pè ẹ nìyẹn ẹlòmíì ò lè pè yín báyìí sọ pé alias yìí lásán ló máa fi pè yín ẹ̀yin náà sì ń pè so àwọn tí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀sìn Muslim and kìíní wọ́n wá sọ ẹ̀sìn Muslim àti ẹ̀sìn kìíní wọ́n wá gbé lérí ju ẹ̀sìn àbáláyé lọ wọ́n gbé ju ti kìíní lọ fine nǹkan tó wá wo oríkálukú ló lè ṣe èmi sìn I'm a prophet of God I'm a Christian and I'm a prophet mo lọ múra mo lọ hajj dáadáa mo máa ń drive láti nígbà tí mo wà ní Qatar mo máa ń drive láti Qatar wọ Saudi Arabia 6 hours driving ni
so kò sí gbogbo nǹkan tó wà ń bẹ̀ táwa náà ò mọ̀ ilé oníṣẹ̀ṣe náà dàdẹ̀ ti dàgbà so ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta kò sí kankan náà tí mi ò ní òye àti ìmọ̀ ẹ̀ so irú ẹni tó ń sọ̀rọ̀ tó náà máa islamic àwọn kan ìgbàkàwọ́ kan yẹn ṣé ẹ mọ̀ pé tẹ̀ bá ti mú gbóyó ń gbà mí kò sí nǹkan tí ò lè sọ and tẹ́ bá dẹ̀ lọ wo bàbá yẹn dáadáa tẹ́ bá lọ wò dáadáa tẹ́ bá lọ ṣàkíyèsí dáadáa ẹ mọ̀ pé ó nídìí ìtọ́jú ó nídìí pé kán gbé lọ sí psychiatric kán tẹ̀ yẹ̀ wò bóyá ó tẹ̀ wà normal ẹ mọ̀ pé kò wà normal it's not normal so ní ilẹ̀ káàrọ̀ òjíire ẹ̀sìn tí àwọn eléyìí ń gbé sórí ó túbọ̀ jẹ́ ẹ̀kọ́ tó túbọ̀ ń pa wá lára nílẹ̀ Yorùbá ẹ wo àwọn China now mo gbé ní China dáadáa bí alẹ́ ṣe lè rí ibi tí church wà ní China and these people they are living good they live better technology ni wọ́n ní ẹ̀sìn tuntun ọ̀tọ̀ sí náà ìbọ̀rìṣà ni wọ́n ń ṣe now they are idols worshipper kò sí church mi ò rò pé church wà ń bẹ̀ bí ó ti wá wá sí omi wà lè sọ o now ibi mélòó church àdúrà mélòó náà ń gbà ń bẹ̀ mọ́ṣáláṣí ló wà ń bẹ̀ ẹ wo Qatar tó jẹ́ ilẹ̀ Arab gangan ṣe é dá àwọn èèyàn wa ní Áfíríkà orí wa ń gbà mí irú àwọn bàbá irú àwọn ẹni báyìí ṣe mú táwọn ní àbí mọ́fù kínní kan náà pé irú àwọn eléyìí báyìí àwọn tó jẹ́ kó máa bú àwọn Muslim àwọn tó jẹ́ kó máa bú àwọn ní Muslim wọ̀nyẹn irú àwọn eléyìí àwọn amúnibú ní ẹ̀rọ ìbíyẹ làwọn eléyìí tẹ́ bá lọ sí ilẹ̀ Arab gangan mo gbé ní Qatar fún 5 years kò sí ìlú tó wà ní Arab tí mi ò dé Kuwait ní Qatar ní Dubai ní Oman ní gbogbo àwọn Bahrain ní gbogbo àwọn ìlú ẹ̀ ni mo dé dáadáa ṣe rí ní Qatar bí Qatar ṣe jẹ́ ilẹ̀ Arab tó ṣe rí gbogbo mosque pàpátá gbogbo mọ́ṣáláṣí tó wà ní gbogbo the whole Qatar wà láìtàláì kò tó mọ́ṣáláṣí tó wà ní àdúgbò kan nìbàdàn níbi kan tí wọ́n ti dìídì sí ẹ̀sìn yẹn gbogbo bó ṣe ń wé ẹrù yà tó máa wé láwàní tó máa wé ẹrù bí satellite tó máa wé lórí tó máa di ẹrù yà lórí ara wọn yẹn kò síbi tó ti ṣe nílẹ̀ Arab kò síbi tó ti ń ṣe àwọn Arab gangan tó dìídì ní ẹ̀sìn wọn ò dírẹ́sì bó ṣe ń dírẹ́sì yẹn tó máa wé òṣùká lórí wọn lórí ara wọn tó máa ajánásù bí ajánásù nàbí ajánásù náà máa pè é àfọwọ́ adékẹ́ dìde àwọn Arab gangan fúnra wọn nǹkan tó ní ẹ̀sìn fúnra wọn ò ń ṣe they don't do it wọn yìí ṣe gbogbo ẹjí sàrè ẹjí kìíní kan gbogbo wọn yẹn wọn ò ṣe nílẹ̀ Arab kò síbi tó ti ń ṣe ń bẹ̀ so àwọn ọmọ ibi tí wọ́n ti wá retí ti wọn eléyìí tó wọ́n sọ pé àwọn ṣe nílẹ̀ Yorùbá tàbí tó ń ṣe ní Áfíríkà wọ̀nyí ṣẹ́rí religion ti fọ́ orí gbogbo wa ní Áfíríkà religion wọ́n ti fi blindfold wa wọ́n ti fi fọ́ ojú everybody dànù even though ẹ̀rí pastor mi àwọn wòlíì mi àwọn pásítọ̀ mi gan ṣe gan ẹlòmíì tó bá fẹ́ súnmọ́ ìyàwó ẹ̀ nílé tó bá fẹ́ súnmọ́ ọkọ ẹ̀ àkàkọ́ṣe lọ gbàṣẹ lọ́wọ́ pásítọ̀ ṣọ́ọ̀ṣì ẹ̀nà kó tó lọ súnmọ́ ọkọ ẹ̀ lé. bẹ́ẹ̀ni. gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò sí wọ́n ti di blindfold wa àtẹ̀sìn kìrìsìtẹ́nì ni o àtẹ̀sìn muslim ni o a lot of things ló wà bẹ́ẹ̀ tó ti fi deceive wa nílẹ̀ Yorùbá ní ilẹ̀ Áfíríkà àgbà ẹ̀sìn gan ju àwọn kan tó ní ẹ̀sìn gan lọ àwa gbé sórí bí satellite ju àwọn kan tó ní ẹ̀sìn lọ. so ẹ wo irú January this year tí mo jáde síta mo jáde fún àwọn pastor àwọn prophet mo jáde fún ní January 1 àwọn pastor tó máa sọ pé 4 CD pé kí n máa àkọ́sọ 4 CD 4 kìíní kan ní January yẹn tó máa gba 4 CD mo jáde fún gbogbo ẹ̀ they are all scammers ó lè ní gbogbo wọn all this is a scammer gbogbo nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn pásọ̀ wọ̀nyí ṣe ń gbà míì ìgbà kan ìyàwó kan ẹlòmíì tẹ̀ sọ̀rọ̀ nípa ìgbà kan tó ní ẹni tó wá sọ̀dà mẹ́wàá kò ní lọ sí ìjọba ọ̀run mo dẹ̀ pé bàbá yẹn ń gbà bàbá ṣáà yìí ní gate náà tẹ́fẹ́ sí gate ọ̀run fáwọn èèyàn ṣáà ní máa sí gate níbẹ̀ fáwọn èèyàn ibo ló wà ní Bible pé yes na ibo ló wà ní Bible pé ẹni tó wá sọ̀dà mẹ́wàá kò ní lọ ìjọba ọ̀run all this is enough àwọn olórí ẹ̀sìn god self wọ́n pakú ìṣòro ta ní ilẹ̀ Áfíríkà àwọn èèyàn dẹ̀ wọ́n ti brainwash wọn ẹ máa dáwọ́ kọ́ ọmọ máa dàkú ní ṣọ́ọ̀ṣì ẹ dáwọ́ kọ́ ọmọ máa tọ̀ ẹ dáwọ́ kọ́ ọmọ máa yàgbẹ́ ẹ dáwọ́ kọ́ ọmọ máa lè jẹun tán ẹ dáwọ́ kíyàwó máa lè sùn mọ́ gbogbo ẹ̀ ló máa gbé gbá ìsílẹ̀ ìjọ́jẹ̀ lè máa dá. for wíyà ìbọn náà ti gbogbo orúkọ ilé yìí ó pẹ̀lú kò tẹ́ pé àwọn èèyàn Bíbélì sọ pé àwọn èèyàn mi kú nítorí pé wọn kò ní ìmọ̀ ohun tó bá kọ ẹnikẹ́ni fọ́ngbọ́n ní kó béèrè. so àwọn tó ń sọ̀rọ̀ yìí kò yẹ ká máa rí ọ̀rọ̀ títẹ̀ sọ because kì í ṣèdè ló ti ń sọ ó ti ń sọ̀rọ̀ tipẹ́tipẹ́ and ẹ̀ẹ́dẹ̀ mẹ̀ pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ẹ máa pa wọ́n tì ní wọ́n wà relevant at all ẹ máa gbé wọn síbì kan ẹ máa pa wọ́n tì ní
ẹ máa pa wọ́n ti sáyè títí wọn ni gbogbo nǹkan tó ń sọ yẹn àwọn ṣe pé ọ̀gá ẹ̀ náà irú kan irú ìborùn ẹ̀rọ̀sán irú èèyàn bí ẹ̀fọ́ rírọ kì í jẹ́ kí ẹ̀fọ́ rírọ kùtà ní ọjà èèyàn bí arọ èèyàn bí ahun náà ló máa rí ahun re ẹ̀mẹ̀kún àti ẹnìkan tó jẹ́ ọba ìlú yẹn gan sẹ́fà méjì gan wọn jọ gbádùn papọ̀ ọ̀gá mú gbọ́ ọmọ náà mú gbaná so kò sí àtọ̀ láàrin ọ̀rọ̀ àwọn wọ̀nyẹn kò tẹ̀ ká máa dá sọ̀rọ̀ wọn ó yẹ ká pa wọ́n tì síbì kan ni ọ̀tí nígbà tí àkókò bá tó ẹ̀kọ́ máa fojú mímu wọn bí kú ló lóko bí tàkùté ló ní àwa wéré tó máa kiri ẹni tó bá ní. So ibi tí èdè tó ti ń sọ̀rọ̀ pé òun máa gba ìfún kínní àwa wo bó ṣe máa ṣe nílẹ̀ káàrọ̀ òjíire àwọn ọ̀nà tó máa gbégbà nílẹ̀ káàrọ̀ òjíire ọmọládé ni àwa ọmọládé ni wá we believe in our culture. I'm a prophet, but I will never go against my culture. I travel to so many countries in the world. 89. I've been to 89 countries. Cherry gbogbo àwọn country even kọ́ra England. Àwọn England kan tó mú ẹ̀sìn wá bá wa. Àwọn gan ní culture títí wọ́n dẹ̀ ń bọlá wọ́n dẹ̀ ń bu iyì fún. No matter religion you are having today, that doesn't mean you should go against your religion. You might not do it. O lè má ṣe. Fine. O lè má ṣe religion tó ń ṣe mọ́. Torí pé o ti gba Jésù àbí torí pé o ti gba ẹ̀sìn Islam. O lè má tẹ̀lé àwọn èsì tó ń sin. But you don't have any right to go against them. You don't have any right to criticize them. No, it's not done in anywhere. Everywhere in the whole world. Everywhere in the whole world. Olúkúlùkù ló ní ẹ̀sìn tó dẹ̀ ní èdè tó dẹ̀ ní àṣà títí wọn. Kò sí ìlú tẹ́dẹ́ tó ní àṣà. Ṣé wá rí ẹjẹ́ sọ kiri kan fún yín? Ṣé rí àwọn àṣà wa àtàwọn àṣà wa yìí tí ọ̀pọ̀lọpọ̀ ń condemn àwọn òyìnbó wọ̀nyí òun ni wọ́n gbé lárugẹ tí wọ́n dẹ̀ ń ṣe jù. They practice it. Ẹ lọ sí Brazil náà kẹ́ wọ́n ṣe ọdún Ṣàngó ọdún Yemọja ọdún Ògún gbogbo ẹ̀ náà ṣe ní Brazil. Ẹ wo Cuba ń bíbá the same thing. Ní Cuba ń bíbá yìí wọ́n ní University of Ifa ó wà ní Cuba. Tó pé millions of people are travelling there láti lọ kọ́ ẹ̀kọ́ bọ́n ṣe ń kọ́ odù Ifá ń bẹ̀. Ẹ wo àwọn òyìnbó wọ̀nyí ẹ lọ wo a lot of àwọn òyìnbó wọ̀nyí now most of them they are doing it wọ́n practice ìṣẹ̀ṣe wa. Ẹlòmíì travel láti America bí tó máa wá sílẹ̀ Yorùbá tó máa wá kọ́ èdè tó máa wá kọ́ ìṣẹ̀ṣe wa ní ọ̀dọ̀ wa ń bíbá yìí Ọ̀yọ́ tún jí bíbá yìí ní America bíbá yìí ọba tó wà ń bẹ̀ they are from Ọ̀yọ́ Empire wọ́n èdè wa ni wọ́n sọ ń bẹ̀ àṣà wa ni wọ́n ṣe the same aṣọ wa náà ń lò white ni gbogbo wọn lò tẹ́ bá débẹ̀ ẹ máa rí èrè gbogbo àwọn Iyemọja àwọn Ṣàngó Ògún gbogbo ọdún iná dem practice tó dẹ̀ ń ṣe is a big community in America here. Ṣùgbọ́n àwọn ẹ̀rín tẹ̀ wà lé adẹ̀wà sọ débẹ̀ ni pé ọ̀run ti fẹ́ parẹ́ ayé ti fẹ́ parẹ́ kò sẹ́ni tó ń ṣe Ọlọ́run mọ́ tó bá ti wá gbà ẹni báyìí o ìgbà kan ó ti di abọ̀dìṣà nìyẹn. No, it's not like that. It's not like that. Culture yàtọ̀ sí ẹ̀sìn. When I was in Portugal, nígbà tí mo wà ní Portugal, gbogbo kíní wọn ìpápátá kálukú náà ló ní titi wọn. Gbogbo àwọn ìlú tí mo ti dérí ní ayé kò sí ìlú kankan tẹ́ máa dé tí wọn ò ní àṣà àti èdè àti kíní titi wọn. Kò síbi tẹ́ máa dé tó ti sí. Ṣùgbọ́n ọ̀dọ̀ titi wa láti sọ di nǹkan míì. Ẹni tó wá tẹ kíní bẹ́ẹ̀ ó ti dá bọ̀dìṣà nìyẹn. It's not like that. So ẹni tó ń sọ̀rọ̀ bàbá ìyẹn ó kàn jam talk ni. Ó fẹnu ẹnu ẹ ó fi ń wà rọ́ọ̀fù ní ẹ ṣe. Ẹ ṣeun bàbá wa mo dúpẹ́ ṣe rí ìdí tí mo fi ń play ilé ìfún yín sà mo kàn fẹ́ kí ẹ jẹ́ kó wà nínú pọ́ọ̀sì yín kẹ́ bá wa tọ́jú ẹ̀ sínú pọ́ọ̀sì so that ẹ bá tún dí ọ̀dọ̀ àwọn ọ̀gá wa lókè tẹ́ ẹ tún jọ ń ṣe ìpàdé lọ́dọ̀ bàbá mi Professor Banji Akíntóyè á lè wà lára àwọn nǹkan tí ẹ máa tún bá wa gbé sí orí tábìlì níwájú wọn òun ló jẹ́ kí n mú eléyìí wá sà torí pé mo mọ̀ pé ó níbi tí àwọn ọmọ kéékèèké náà lè dé mọ́ nínú ìrìn àjò Yorùbá Nation yìí èyí tún lè tún débẹ̀ ju àwa yìí lọ so ni mo ṣe ní kí n gbé síwájú yín sà so kẹ́ lè bá àwọn èèyàn wa àwọn ọ̀gá wa sọ lókè kí wọ́n lè wò sàlẹ̀ kán lè wo ìlú Ìwó ká lè wo nǹkan tí a máa ṣe ẹ ṣeun màá fẹ́ kẹ́ bó sọ lẹ́ẹ̀kan mo fẹ́ kẹ́ kọ̀ gbé mo mọ̀ pé ẹ ti sọ̀rọ̀ pé mo kàn fẹ́ kẹ́ gbọ́rọ̀ bàbá yìí kẹ́ mú dání ní 2022 nígbà tí a plan pé tàtẹ̀ ti wò pé a máa kúrò ní Nàìjíríà
táwọn gan ti rí tẹ̀rù ti ń bà wọ́n ìgbà yẹn ló gbé eléyìí jáde ó gbé eléyìí jáde ẹ jẹ́ kó gbé eléyìí kúrò níbẹ̀ náà mo kàn fẹ́ kẹ́ ẹ kàn gbọ́ ní ọ̀gá mi mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ní sà kẹ́ ẹ lè ní lọ́wọ́ kẹ́ ẹ lè ní lọ́wọ́ ìgbà yẹn ló gbé eléyìí jáde nígbà tá a ti fẹ́ lọ tó kù bíntín kó tó di pé onítìrí gbé orí burúkú ẹ̀ dé. ìsìlámù ní màmá wa ìsìlámù ní màmá wa Kùránù ní ìwé wa àrọ̀bíyà ní èdè wa Yorùbá nation kò ní ṣe é ṣe Yorùbá nation kò ní wáyé Yorùbá nation kò ní ṣe é ṣe Yorùbá nation kò ní wáyé ìsìlámù ní bàbá wa ìsìlámù ní màmá wa Kùránù ní ìwé wa àrọ̀bíyà ní èdè wa Yorùbá nation kò ní ṣe é ṣe Yorùbá nation kò ní wáyé. ẹ ṣeun bàbá ẹ ti gbọ́ yẹn àbí ẹ jẹ́ ń play eléyìí fún yín ẹ jẹ́ wá play eléyìí fún yín kẹ́ ẹ tún gbọ́. Allah fẹ́ gbé Islamic nation dìde yes Islamic nation ní àtẹ́lẹ̀tẹ́lẹ̀ a declare rẹ̀ pé a fẹ́ jẹ́ kó clear as everybody pé nation ni wá tẹ́lẹ̀ Al-Quran ti pè wá bẹ́ẹ̀ tipẹ́tipẹ́ but nation tí a kì í ṣe pé Allah fẹ́ darí yín ta ń darí yín yóò lè tì nípa inú ò lè darí wa àlejò jókòó kájọ ṣètò bá sì jọ máa darí ara wa bá sì máa darí ìlú wa lẹ́kẹ́ ẹ̀yin wá dé ẹ̀yin olórí olókun kẹ́ wá ní ẹ̀yin lẹ́ darí wa ẹ̀ lè darí wa ẹ̀ lẹ́kọ̀ọ́ tẹ́ fi lè darí wa náà ẹ̀sìn wa àtẹ̀sìn yín ọjọ́ papọ̀ tábà rí inú mùsùlùmí tó bá ń bá yín rìn kọ̀ mọ́ ẹ̀sìn wa dáadáa àìmọye olópin ara rẹ̀ ní mùsùlùmí àìmọye náà lọ sí skul tó pé ẹ lọ wo sàfitíkèétì ẹ̀ fẹ́ẹ̀lì ni ẹlòmíì fíà but a good muslim tó mẹ̀sìn ẹ̀ dáadáa kò lè tẹ̀lé yín láéláé ní tá a wí pẹ̀lú Islamic nation a sì yé máa wí Islamic nation làwa belong sí it's not Yorùbá nation Yorùbá ń bẹ́ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ Yorùbá ní àwọn bàbá wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí wọ́n tó rí Islam tí Islam yẹn ò bá dáa àwọn bàbá wo ò ní pẹ́ àwọn ní mùsùlùmí torí pé wọn bàbá wo yìí ṣe Yorùbá lásán Yorùbá muslim ni wọn tí Yorùbá muslim bá sì wà tí wọn bá ti ń pọ̀ tí wọn ní fámìlì táwọn náà gbáàyè Ọlọ́run pa wọn láṣẹ kí wọn di nation tí wọn rẹ nu bá a ṣe jẹ́ nation tipẹ́tipẹ́ rèé o náà látún jẹ́ nation di sìn bẹ́ẹ̀ nìkan bá tún gbé nation kan dìde nation tí a náà wà nation yìí tẹ́ bẹ́ gbé dìde nation tí a náà wà ó lè jẹ́ pé ẹ̀mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àìmọ̀ kan náà lọ jẹ́ ẹ̀mọ̀ ṣàtakò nation tí a náà ọ wà bó láti àjọ tòlú ẹsẹ̀ ń sọ̀rọ̀ nìyẹn ẹ wà ní sọ pé káwọn máa bọ̀ wá bọ́ sábẹ́ ẹ̀yìn ń kìtì aláàfẹ́. bàbá mo kàn ní kí n kàn fún yín ní proof yẹn kẹ́ ẹ ní lọ́wọ́ ní sà ti ṣàlàyé gbogbo ẹ̀ òun ni mo play yẹn òun mo play yẹn tẹ́ bá ní àfikún lórí ọ̀rọ̀ yín tí ò bá sí ẹ jẹ́ kí a bọ́ sí abala eléyìí tó máa jẹ́ the last program wa ǹjẹ́ lọ́rọ̀ láti sọ lórí àwọn ọ̀rọ̀ tẹ́ gbọ́ yìí àti orin tó sọ pé Yorùbá nation kò ní ṣe é ṣe Yorùbá nation ò ní wáyé ìsìláàmù ní bàbá wa ní ilẹ̀ Yorùbá ní ilẹ̀ Ṣàngó ní ilẹ̀ Ọbàtálá ní ilẹ̀ Yemọja ní ilẹ̀ Fúnṣetó Aníwúrà ní ilẹ̀ kí lorúkọ ẹ̀ ní ilẹ̀ bàbá ìyá wa yìí ìyá wa Mọ́remí Àjàṣorò ní ilẹ̀ àwọn bàbá ńlá bàbá wa dádì mi ṣe lọ́rọ̀ láti sọ sà. Èbí ò gbọ́ yín ó dẹ́ pẹ́ ti mute sà ẹ ti mute mi ò gbọ́ yín sà. yà ẹ má bínú mo sọ kíní kan lẹ́ẹ̀kan ṣe rí tí èèyàn bá wà tí ò bá ní làákàyè ńgbà míì nǹkan tó wá máa sọ jáde náà lẹ́nu náà kò ní make any sense. báwo lẹ ṣe máa sọ pé Islamic nation ní ilẹ̀ káàrọ̀ òjíire ẹ máa pínlẹ̀ Yorùbá ẹ máa pín sí méjì ni bóyá wọ́n máa sọ Ìwó lódò ọba ọmọ atẹ́nigbọ́lá ọmọ atẹ́nigbọ́rẹ́ Ìwó onílẹ̀ kò nílẹ̀kùn àbí wọ́n máa pè é so bóyá Ìwó lódò ọba ọmọ atẹ́nigbọ́lá ọmọ atẹ́nigbọ́rẹ́ bóyá ibẹ̀ náà dẹ̀ máa sọ di Islamic country
nìkan. ó yà mí lẹ́nu. So ẹ mọ̀ pé nǹkan tó ń sọ kò make any sense kankan. It doesn't make any sense to me. It's not talking like ẹni tó ní làákàyè. Ẹ mọ̀ pé irú àwọn èèyàn bẹ́lẹ̀ yìí kí irú àwọn èèyàn bẹ́lẹ̀ yìí they are the sense of humor wọn ó ti dry. Ẹ ṣeun Comfort Délé ẹ ṣe gan mọ́ pé so ẹ má jẹ́ irú àwọn èèyàn báyìí gbogbo kan tó sọ yẹn àpá rẹ̀ ló sọ sí. Àníṣe mo sọ mo tún sọ nígbà tí ó bá tó àkókò tí a bá kó àjọ tá a bá gbé ẹmu dé ojú àjọ kálukú á mú igbá tó máa fi mẹ́mu títí ẹ̀. Àbí ìyà ò tó ìyà ló ń ná ọmọdé tó pé kò ní dá fẹ́ni tó ná òun. Wàláhì tí ìyà bá tó ìyà á tún máa dúpẹ́ ni. Ṣé gbogbo wọn yìí they are just minority, they are not a majority, they are minority. A máa fi ìtàn nílẹ̀ fún gbogbo wọn sẹ́ẹ̀. Ṣé kò mọ̀ sọ́lẹ̀ kan èèyàn dàgbà kò ní kó ní làákàyè. Tó ti yé yín èèyàn dàgbà ìyẹn ò sọ pé kó ní làákàyè. Èèyàn nígbà tẹ́ pàdé àgbà lọ́nà tẹ́ni kó wá ya yín lọ́gbọ́n tó fi dàgbà. Ìjẹun bí àgọ̀ ló gbé dàgbà. So bó ṣe rí nìyẹn. So ọ̀rọ̀ títí wọn eléyìí tó ń sọ yẹn àpò títí wọn náà sọ sí kò lè work nílẹ̀ Káàárọ̀ Oòjíire ilẹ̀ ibi tí àwọn onílẹ̀ wà ẹ wá ní ẹ wá fẹ́ gbé kinní kan wá síbẹ̀ ẹ wo. Bàbá ẹjọ́ sá mo fẹ́ pàkíyèsí sí nǹkan kan o ẹ má gbàgbé o pé wọ́n ti fún láti north wọ́n ti fún Olúwo níyàwó o. Tó bá tẹ̀ fún Olúwo níyàwó láti ilẹ̀ north. Hello bàbá àgbọ̀ yín o ṣe. Tó bá tẹ̀ fún Olúwo níyàwó láti ilẹ̀ nọ́ọ̀tì ṣèbí ara pílánì wọn ni. Now ṣe rí tí Olúwo bá tẹ̀ pé sìn tí ìyàwó tó ń fún Olúwo láti ilẹ̀ nọ́ọ̀tì tó bá bímọ fún Olúwo so automatically àwọn náà wò pé ó ti ní ẹ̀tọ́ láti di ọba Ìwó nìyẹn. Babalami sèkì kí ni mo sọ fún yín Babalami sèkì. Calculation wọn yẹn ò lè work. Ṣe rí ìgbà mi ẹ̀yẹ ká sọ tó rọ̀ fara wa 2 + 2 in the olden days 2 + 2 wọ́n ní ó jẹ́ 4 àbí bẹ́ẹ̀ kọ́ wàláìtàláì 2 + 2 sin is equal to 22. 22 ni 22. tó ti yẹyin so irú ètò máa wò pa pé tóun bá dàgbà tóun bá lọ sí dàgbà ń lọ irú ọmọ tóun bá bí tí ọmọ tí ẹni tó ń fẹ́ ní nọ́ọ̀tì ó lè wá di ọba wàláìtàláì àwọn Ìwó ò ní gbà fún tí ìdílé wọn nìkan ló ń jọba níwò ni ìdílé wọn àwọn nìkan ló ń jọba níwò ni àwọn tó wà bẹ́ẹ̀ náà wọ́n ti mọ géèmù bó ṣe ń lọ náà àwọn náà ò ní gbà á torí wọ́n ti mọ̀ pé wọ́n ti mọ gbogbo plan tó ń plan wọ́n dẹ̀ ti mọ gbogbo kan tó fẹ́ ṣe àwọn náà ò ní gbà fún wọn àwọn náà ò ní gbà àwọn ọmọ ọkọ àwọn òríjínà ọmọ Ìwó olódò ọba ọmọ atẹ́nigbọ́ lọ́mọ atẹ́nigbọ́ rẹ̀ wọ́n ò ní gbà fún irú àwọn rádaràda bẹ́ẹ̀ yẹn wọn ò ní gbà fún àwọn amúgbó yẹn wọn ò ní gbà wọ́n ti mọ bó ṣe ń lọ náà àwọn náà ò ní chọ́ọ̀ṣì náà ń ṣe gba kámú náà sí kí fún àwọn náà ò lè sọ̀rọ̀ wọ́n ń sọ̀rọ̀ ṣùgbọ́n wọn ò lè sọ̀rọ̀ sókè nítorí wọ́n ti rẹ̀ pé wọn ò ní choice. So bó ṣe jẹ́ nìyẹn sà. Ẹ ṣeun bàbá mi ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣeun mo dúpẹ́ lọ́wọ́ yín Comfort Délé mo dúpẹ́ lọ́wọ́ yín o ẹ ṣeun fún stíkà tẹ fún mi o mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ̀yin olólùfẹ́ mi ẹ ṣé gan bàbá mi Ṣọ́bùyì mo dúpẹ́ lọ́wọ́ yín akọni ọkùnrin àwọn ni wọ́n fi fóònù tuntun wọ́n fi ta mí lọ́rẹ fóònù ńlá gbàǹgbàǹgbà bàbá ẹ̀yin olólùfẹ́ mi kò ní tán lọ́wọ́ yín lágbára Elédùmarè àbùdí ni tọlọ́kọ àbùdí ni tọlọ́sà o inú mi dùn ayọ̀ mi kún o gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń sọ́pọ́ọ̀tì mi ẹ ṣé mo dúpẹ́ o bàbá kó tó di pé a bọ́ sí abala ti àwọn ọ̀dọ́ jẹ́ sáré báwọn olólùfẹ́ mi sọ̀rọ̀ lórí YouTube ọ̀dọ́ tí a ṣẹ̀ ṣí jáde jẹ́ sáré bá wọn sọ̀rọ̀ ẹ̀yin olólùfẹ́ àrólé bàbá 1010 mo mọ̀ pé tí n bá ti jòkó ẹ máa ń dúró tì mí bẹ́ẹ̀ náà lẹ máa ń ta mí lọ́rẹ stíkà lọ́tún lọ́sì bàbá mi Ṣọ́bùyì tún ṣe débi pé wọ́n tún fi owó ńlá ta mí lọ́rẹ mo tún fi fóònù ńlá ta mí lọ́rẹ mo dúpẹ́ lọ́wọ́ yín kò ní tán lọ́wọ́ yín bàbá mi ẹ jọ̀ọ́ ẹ̀yin olólùfẹ́ mi mo wá fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ kan
ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ yín mo dẹ̀ mọ̀ pé kò sí tí mo bá yín sọ tẹ́ ẹ̀ kì í ṣe fún mi mo trust yín sí yẹn mo mọ̀ pé kò sí tí bá yín sọ báyìí ẹ máa ṣe fún mi ni ẹ jọ̀ọ́ ó ní YouTube channel kan tí mo fẹ́ ẹ jọ̀ọ́ tẹ́ bá ti ń kúrò ní orí ìkànnì yìí tá bá ti ń parí prógrámù yìí ẹ jọ̀ọ́ mo fẹ́ kẹ́ ẹ bá mi lọ tààràtà sórí YouTube yẹn kẹ́ ẹ lọ bá mi subscribe síbẹ̀ so YouTube àwa ọ̀dọ́ ni la ní YouTube yẹn so a ṣe ṣí ní so àwa náà fẹ́ máa develop ẹ̀ a fẹ́ gbé kó di ńlá tó jẹ́ pé tí bàbá wa Akíntóyè olórí ọ̀dọ́ gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀dọ́ la fẹ́ máa ṣe ń bẹ̀ o gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀dọ́ gbogbo bó ṣe ń lọ lórí ọ̀rọ̀ ọ̀dọ́ lórí àwọn youth wa nílé gbogbo àwọn nǹkan tá a ti ṣe lẹ̀ empowerment wọn ní gbogbo nǹkan ibẹ̀ lẹ ti máa rí o so ẹ jọ̀ọ́ abẹ̀yín ni ẹ bá ṣe ń fi ètò yìí lẹ̀ tá à ń parí ètò yìí ẹ jọ̀ọ́ ẹ kàn bá mi lọ ọbẹ̀ kẹ́ lọ bá mi search fún kẹ́ẹ̀dẹ̀ bá mi subscribe síbẹ̀ ẹ̀yin olólùfẹ́ mi mo wá tún sọ fún ẹ̀yin tẹ́túnṣì máa wò mí torí mo mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ mi ṣì pọ̀ bóyá nínú yín báyìí ti wà níbi iṣẹ́ ṣùgbọ́n tẹ́ ẹ tún máa padà wo ètò yìí ẹ jọ̀ọ́ bẹ́ẹ̀ bá ṣe ń wò ó lọ́wọ́lọ́wọ́ tẹ́ ń parí ẹ̀ báyìí ẹ má gbàgbé o ẹ̀yin olólùfẹ́ mi ẹ kàn bá mi lọ bẹ̀ tààràtà bàbá mi Ṣóbuyì mọ́mì mi Tina Parker mọ́mì mi Comfort ẹ jọ̀ọ́ ẹ bá mi lọ bẹ̀ àtẹ̀yin olólùfẹ́ mi Káyìndé Òsénì ẹ bá mi lọ bẹ̀ kẹ́ lọ bá mi subscribe sórí YouTube yẹn ẹ jẹ́ sáré stream ẹ̀ wọlé kẹ́ ẹ bá mi rí kẹ́ ẹ lè rí YouTube tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ ẹ jẹ́ sáré gbé wọlé fún yín ẹ jẹ́ ń gbé wọlé fún yín kẹ́ ẹ lè rí ẹ jẹ́ ń gbé wọlé ní pápápá kẹ́ ẹ lè bá mi fojú rí o òun lẹ́ wò lójú fọ́nrán yìí o Yorùbá Nation Youth TV òun ni lórúkọ sáìtì tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí ìyẹn tó jẹ́ ti YouTube àwa ọ̀dọ́ la ní torí pé iṣẹ́ Yorùbá Nation ó ti yàtọ̀ sí tàtijọ́ private jet la gbé lélẹ̀ báyìí tá a fi ń sá lọ ó lẹ́ ń wò yìí o ẹ̀yin olólùfẹ́ mi ó lẹ́ ń wò lójú fọ́nrán yìí so bẹ́ẹ̀ ṣe máa rí lógo ẹ̀ rí Yorùbá Nation Youth TV òun lórúkọ ẹ̀ tẹ́ bá dẹ̀ ṣì wò àwọn èèyàn pé torí àṣẹ ẹ̀ṣí ní tẹ́ bá ṣì wò subscriber ẹ̀ rí pé 17 ni èmi náà ni mo ṣe subscribe síbẹ̀ tó fi pé 17 yẹn ṣùgbọ́n ẹ̀yin olólùfẹ́ mi mo fẹ́ rọ́wọ́ yín bàbá mi ológun lolúwa ẹ bá wa fi àjásà sí ọ̀rọ̀ yìí ẹ bá wa sọ lórí lórí wẹ́bsáìtì wa lórí YouTube wa tuntun. ẹ ṣé gan ni bàbá mi àròlé tẹ́ntẹ́ lágbọ́ ọlọ́run olúmọ̀ẹ́ a máa ju yín ṣe lágbọ́rọ̀ ọlọ́run bó bá ṣe ń lù la máa dá yín lóhùn àwa fi àkókò yà fi sọ fún ẹ̀yin ìyá wa ẹ̀yin bàbá wa ẹ̀yin ọmọdé ẹ̀yin àgbà lókùnrin àti ní obìnrin ní ilé àti lóko àti ní ibikíbi bá òkèwòkè ti máa gbọ́ wa nípa ti TV tí à ń sọ yìí Yorùbá Nation Youth TV a fẹ́ kí gbogbo ẹ̀yin èèyàn wa ẹ̀yin ìyá wa ẹ̀yin bàbá wa kí ẹ lè máa bá wa subscribe sí orí YouTube yìí torí pé ní orí YouTube yìí ibẹ̀lẹ̀ ti máa gbọ́ oríṣiríṣi nǹkan mínímínì gbogbo nǹkan tá fẹ́ máa ṣe àrà tá fẹ́ máa dá nǹkan tá fẹ́ máa ṣe orí ẹ̀dẹ̀ ti máa rí wù gbogbo nǹkan tá fẹ́ máa ṣe empowerment gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ń béèrè fún empowerment go to our YouTube and subscribe on YouTube ẹ̀yin ìyá wa ẹ lọ máa bá a subscribe lórí YouTube wa ẹ̀yin bàbá wa ẹ lọ subscribe lórí YouTube wa ẹ̀yin ọmọdé àti àgbà ẹ lọ sórí YouTube wa Yorùbá Nation Youth TV ẹ lọ subscribe ń bẹ̀ and then a tún wá fi àkókò ìyá ti sọ fún gbogbo ẹ̀yin èèyàn wa wípé even gbogbo a lot of program tá a bá bẹ̀rẹ̀ sí máa ṣe láti èní lọ orí Yorùbá Nation Youth TV láti máa ṣe tá a ti máa host gbogbo àwọn ètò bàbá Akíntóyè fẹ́ sọ̀rọ̀ ní ibẹ̀lẹ̀ ti máa bá wọn olóyè Ìgbòho fẹ́ sọ̀rọ̀ ní ibẹ̀lẹ̀ ti máa bá wọn olórí àwọn ọ̀dọ́ fẹ́ sọ̀rọ̀ ní ibẹ̀lẹ̀ ti máa bá wọn gbogbo àwọn ètò àwọn èèyàn jàǹkànjàǹkàn àwọn adarí wa gbogbo tó máa fẹ́ sọ̀rọ̀ orí ibẹ̀lẹ̀ ti máa bá wọn ẹ jẹ́ kí gbogbo wa ká lọ darapọ̀ láti lọ subscribe ní orí Yorùbá Nation Youth TV ní kíákíá mo sì mọ̀ wípé ẹ̀yin èèyàn wa a mọ̀ pé ti Yorùbá là ń ṣe lóòótọ́ àti ní òdodo tá a sì ń ṣe tọkàntọkàn ẹ jẹ́ kí a lọ darapọ̀ láti subscribe lórí Yorùbá Nation TV torí gbogbo àwọn ètò ńláńlá àwọn ètò jàǹkànjàǹkàn gbogbo oríṣiríṣi nǹkan tó ń lọ ní ilẹ̀ káàró òjíire ibẹ̀lẹ̀ ti máa gbọ́ ibẹ̀lẹ̀ dẹ̀ ti máa wò ẹ ṣé gan ni thank you ma.
ẹ ṣeun bàbá mi ológun lolúwa mo dúpẹ́ lọ́wọ́ yín sà àwọn olólùfẹ́ mi náà ti gbọ́ mo dẹ̀ mọ̀ pé nínú wọn gan wọ́n ti ń ṣe lọ́wọ́ mo yé bá yín sọ̀rọ̀ yìí wọ́n ti ń ṣe lọ́wọ́ mo yé bá yín sọ̀rọ̀ yìí ẹ ṣe gan bàbá kí lẹ ní fún àwa ọ̀dọ́ empowerment of youth ẹ já sọ̀rọ̀ nípa ìsà ẹ ṣe gan ni bàbá tẹ́ntẹ́ a ní àwọn ètò gẹ́gẹ́ bá ti ń sọ látọjọ́ yìí ẹ mọ̀ pé ní April 20 a tún ṣe àwọn ètò kan nípa ti empowerment a wà lórí àwọn ètò empowerment lọ́wọ́lọ́wọ́ à ń ṣe lọ́wọ́ sìn gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ ní interest in this empowerment ní inú empowerment yìí ilẹ̀ wà láti fi dá oko àwọn tó bá fẹ́ ṣiṣẹ́ ọ̀gbìn àwọn tó bá fẹ́ ṣiṣẹ́ oko ilẹ̀ wà fún wọn tá máa fún wọn pẹ̀lú owó tó máa fi bẹ̀rẹ̀ iṣẹ́ ọ̀gbìn àti iṣẹ́ nǹkan ọ̀sìn ilẹ̀ wà á ti ṣètò yẹn sílẹ̀ nínú empowerment náà ni. Bákan náà àwọn tó bá fẹ́ kọ́ drone how to fly drone training ẹ̀ wà á ti ń ṣètò ẹ̀ lọ́wọ́ a ní WhatsApp group tá create fún ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yìí àwọn tó bá ti register ní orí website ẹ lọ sórí website kẹ́ lọ register ní www.yorubanationyouth.org tẹ́ bá lọ sórí website yìí tẹ́ bá register ń bẹ̀ ẹ máa indicate ẹ ti máa rí fọ́ọ̀mù ń bẹ̀ tẹ́ máa fill ń bẹ̀ wípé nǹkan báyìí lẹ fẹ́ ṣe bóyá ọ̀gbìn agriculture lẹ fẹ́ lọ fún ni ẹ máa rí bẹ̀ ẹ máa fill ẹ bẹ̀ pé ok agriculture lẹ ń lọ fún ẹ ti fill ẹ nínú fọ́ọ̀mù yẹn àwọn tó bá fẹ́ lọ fún ti ICT ìyẹn ti information technology ẹ máa fill ẹ bẹ̀ pé information technology lẹ ń lọ fún o ẹ ti fill ẹ nínú fọ́ọ̀mù yẹn. bàbá ẹ má bínú dádì mi ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa o wọ́n ti ń subscribe wọ́n dẹ̀ ń sọ fún wa ń bí yìí o wọ́n ní wọ́n ti ṣe o wọ́n ti ń subscribe. ẹ̀yin èèyàn wa tẹ̀ ń ṣe nílé ẹ ṣe gan ni o ẹ dẹ̀ máa bá wa share pẹ̀lú àwọn èèyàn tó kù náà ẹ bá wa share sí gbogbo àwọn èèyàn pátá ẹ bá wa share pẹ̀lú àwọn èèyàn káwọn èèyàn náà kọ́ bẹ̀ sí subscribe sórí ẹ̀ ẹ ṣe gan ni. ẹ ṣe ojú òní ẹ ṣe gan ni ojú òní tì yín o iná ò dẹ̀ ní tán lọ́wọ́ yín and then a dẹ̀ tún ṣètò ìyẹn lọ́wọ́ náà sí nípa tàwọn tó bá fẹ́ ṣe ti drone náà àwọn náà forúkọ sílẹ̀ níbẹ̀ máa dẹ̀ sọ pé drone náà làwọn náà fẹ́ ṣe so ipa mẹ́ta ló wà tá a ti ṣètò ẹ̀ sílẹ̀ a dẹ̀ ti create platform fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ́tọ̀ọ̀tọ̀ so ibi tí olúkúlùkù bá fẹ́ belong to a máa group wọn sí ibẹ̀ yẹn then so that ìyẹn ló máa jẹ́ ká lè mọ iye àwọn èèyàn tó fẹ́ lọ fún ti drone iye àwọn èèyàn tó fẹ́ lọ fún ti IT iye àwọn èèyàn tó fẹ́ lọ fún ti farming then a lè mọ bí a ṣe máa ṣe ètò yẹn fún olúkúlùkù àti bí a ṣe máa pín tá a máa láre gẹ́gẹ́ bí ọlọ́fà tí ìkan ò ní ju ìkan lọ so ètò yìí wà náà a wá fi àkókò yìí a fi ń bẹ̀yìn ìyá wa fi ń bẹ̀yìn bàbá wa fún ìrànlọ́wọ́ a ní ìrànlọ́wọ́ yín a ní assistance yín financial assistance a ní díẹ̀ ẹni tó bá ti fẹ́ fún wa nílẹ̀ ẹ jọ̀ọ́ a ní di ilẹ̀ látọ̀dọ̀ yín ẹni tó bá ti fẹ́ fún wa ní mọ́tò ẹ fẹ́ fún wa ní ọkọ̀ ni ẹ fẹ́ fún wa ní machine ni we need a transportation because olórí ọ̀dọ́ that is a youth leader tó wà nílé ẹ má jẹ́ yàrá pé ọ̀kadà ló máa gùn jù ńgbà míì tí ò dẹ̀ pọ́n wálé I need the means of mobilization fún I need the motto I need the means of transportation I need there fún àti fún ààbò ara ẹ̀ náà ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ bá lè fún wa ní mọ́tò a máa appreciate ẹ o inú wa máa dùn ẹ má àmáì bí ó ti ẹ̀ jẹ́ tuntun à ń gbà bẹ́ẹ̀rùn náà ni a sì lò bẹ́ẹ̀ ẹ dákun a bẹ̀yìn torí Ọlọ́run la fi bẹ̀yìn tó bá dèjì máṣínì lè fún wa a máa gbà á a máa dúpẹ́ lọ́wọ́ yín then orílẹ̀-èdè bí tẹ́ bá wà tẹ́ bá lè fún wa ní ọ́fíìsì ń bẹ̀ I need the office ní orílẹ̀-èdè bí kíbi tẹ́ bá wò kẹ́ ẹ wà I need the office tá a lè máa lò fún ọ́fíìsì ti àwọn youth ní any country bá wò kẹ́ ẹ wà bákan náà I need the ẹni tó wá lè fún wa ní laptop tó pọ̀ okay ẹ̀yin ọ̀dọ́ mo máa fún yín laptop méjì kódà kó jẹ́ ẹ̀yẹ̀ kan bódà kó ṣe márùn-ún bódà kó ṣe mẹ́wàá ẹni laptop tẹ́ bá lè fún wa a máa gbà á a máa dúpẹ́ lọ́wọ́ yín bó lè ṣe drone lè fi support wa a máa gbà á a máa dúpẹ́ lọ́wọ́ yín then anything ìbáwò kẹ́lẹ́ bó ṣe owó lè fún wa a máa gbà á a máa dúpẹ́ lọ́wọ́ yín torí pé àwọn project ta nílẹ̀ yìí gbogbo àwọn ọ̀dọ́ tá à ń ṣe empowerment fún ọ̀fẹ́ ni fún wọn a ò gbowó lọ́wọ́ wọn it's free for all the youth àwọn youth adẹ̀tí nílẹ̀ ń sìn àti ní more than 500 youths on the ground on our list already. We have over 500 youths on our list now. Tó ti forúkọ sílẹ̀
tó ti sọ pé nǹkan báyìí ni wọ́n fẹ́ kọ́ eléyìí ni wọ́n fẹ́ ṣe eléyìí ni wọ́n fẹ́ ṣe and tó túmọ̀ sí wípé gbogbo nǹkan tá a dẹ̀ sì nílẹ̀ ń sìn owó tá a sì nílẹ̀ kò tí ì tó wa láti fi ṣe nǹkan kan fún láti fi ṣe díẹ̀ fún àwọn pípọ̀ wọ̀nyí a nídìí ìrànlọ́wọ́ ẹ̀yin ìyá wa àtẹ̀yin bàbá wa ẹ̀yin tí ẹ mọ̀ pé lóòótọ́ àwọn ọ̀dọ́ ìgbé ayé àwọn ọ̀dọ́ ó jẹ yín lógún a nídìí ìrànlọ́wọ́ yín so that ká lè meet up pẹ̀lú demand àwọn ọ̀dọ́ láti lè jẹ́ kí wọ́n kúrò ní inú wàhálà tí gbogbo náà wà káwọn kan tẹ̀lé ní kọ́lọ́tà àwọn lè máa ṣe and ẹ̀dẹ̀ mọ̀ pé iṣẹ́ gbogbo wa ní iṣẹ́ ará ìlú ni so bó ṣe wọ́n lè fẹ́ fún wa a máa welcome ẹ jọ̀ọ́ a need ìrànlọ́wọ́ yín ní gbogbo ọ̀nà bákan náà a dẹ̀ tún fẹ́ àkókò yìí ń bẹ̀ wá orílẹ̀-èdè ibi tí ẹ bá wà ẹ jẹ́ ká mọ̀ tó yẹ pé ẹ lè jẹ́ aṣojú wa náà ń bẹ̀ a sì nídìí àwọn aṣojú ní orílẹ̀-èdè káàkiri àgbáláyé gbogbo àwọn orílẹ̀-èdè tá a ti ní àwọn èèyàn sí a sì nídìí ẹ̀yin náà ń bẹ̀ ẹni tó wà mọ̀ pé ok òun lè ṣe aṣojú wa tó lè jẹ́ bí coordinator ní any country tó bá wà ẹ kàn sí mi ẹ contact mi then a lè mọ bá a ṣe jọ máa ṣe papọ̀ a dẹ̀ fi àkókò yìí a fi ń dúpẹ́ lórí àwọn coordinators wa tá a ti ní káàkiri àwọn bíi ìyàwó Comfort Délé ní orílẹ̀-èdè Ireland àwọn bíi brother wa comrade Emmanuel Adébáyọ̀ ní orílẹ̀-èdè Italy àwọn bíi Desholat ní orílẹ̀-èdè Ghana àti ní Morocco àní ní Mauritania àní ní Cairo ìyẹn ọ̀nà Taofik ní Akilẹ̀ ní orílẹ̀-èdè Cairo a ní bákan náà ní Mr. Kehinde ní orílẹ̀-èdè Greece a ní Mr. Kenny náà bákan náà ní orílẹ̀-èdè Spain a ní káàkiri bẹ́ẹ̀ yẹn àti ní káàkiri ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè bẹ́ẹ̀ ni a ní Mr. Olori Adébáyọ̀ náà bákan náà ní orílẹ̀-èdè Australia àti ní àwọn èèyàn káàkiri ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a sì nídìí àwọn èèyàn sí a ní South Africa a sì nídìí àwọn èèyàn sí káàkiri ẹ jọ̀ọ́ ibikíbi orílẹ̀-èdè tẹ́ bá wà ẹ kọ̀ǹtáàtì wa àti nínà ní Ghana àti nínà ní Guinea Bissau àti gbogbo àwọn ibi kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn a dẹ̀ sì nídìí àwọn orílẹ̀ tó ṣe pọ̀ tá a sì nídìí àwọn èèyàn láti wà ibikíbi tẹ́ bá wà ẹ kọ̀ǹtáàtì mi then a lè mọ̀ bóyá níyàn ń bẹ̀ tá a bá tẹ̀tẹ̀ pé a ti níyàn ń bẹ̀ you can work together pẹ̀lú ẹni tó bá wà ń bẹ̀ láti jọ ṣiṣẹ́ papọ̀ abẹ̀yìn lórúkọ Ọlọ́run iṣẹ́ gbogbo wa ni kì í ṣe iṣẹ́ èèyàn kan iṣẹ́ gbogbo ìlú ni mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa fún wa ṣe alálẹ̀ máa gbò ó wá tì wá lẹ́yìn àwa tá à ń ṣe ojú òní tì wá ẹ jẹ́ ká ṣe dáadáa ẹ ṣe gan ni mo rí ń sìn àdís ó ti mọ update lórí website yẹn ń sìn àwọn èèyàn ti àmì lórí YouTube yẹn àwọn èèyàn ti ń subscribe dáadáa ẹ jẹ́ tó bá subscribe ẹ bá wa share ẹ bá wa subscribe ẹ lọ bá sórí ibẹ̀ kí ẹ bá pín fún àwọn èèyàn láti lọ subscribe lórí ibẹ̀ yẹn Ọlọ́run á dẹ̀ ràn lọ́wọ́ Ọlọ́run á fún wa ṣe ojú òní tiwa ẹ ṣe gan ni bàbá Bami Waris ẹ ṣeun bàbá ẹ ṣe gan akọni. fún àǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ pè mí ẹ̀yin tẹ́ bá fẹ́ pè mí ẹ pe nọ́mbà mi náà yí padà nọ́mbà kan náà ni mò ń lò látọjọ́ mi ò ní nọ́mbà méjì yes +1 803 846 1116 ẹ jẹ́ kí n fa balẹ̀ pé bí ti àròlé bàbá 1010 +1 803 846 1116 +1 803 846 1116 ní orílẹ̀-èdè Amẹ́ríkà ẹ jọ̀ọ́ a ní ìdìrànlọ́wọ́ yín ẹ pè mí ohunkóhun tẹ́ bá fẹ́ bá mi sọ you are free to call me any day anytime màá sì dá yín lóhùn ẹ ṣé gan ni bàbá mi thank you so much sir. ẹ máa ṣeun o bàbá mi Ológunlolúwa àdúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣeun ọ̀rọ̀ kan ni mo kàn máa béèrè lọ́wọ́ yín tẹ́ bá wo gbogbo nǹkan tó ń lọ nílẹ̀ Yorùbá báyìí sà ẹ rí wípé bí wọ́n ṣe ń pa ọmọdé ni wọ́n ń pa àgbàlagbà bí wọ́n ṣe ń pa obìnrin ni wọ́n ń pa ọkùnrin àwọn ọ̀dọ́ wa gbogbo náà wọ́n ti sọ àwọn ọkọ dológógóró wọ́n ti sọ àwọn obìnrin wa dolóṣó wọ́n ti bà nǹkan tó dára jẹ́ nílẹ̀ Yorùbá sà ṣé wíwò wa ṣé kò ní pẹ́ ju bó ṣe yẹ kó mímọ́ bó ṣe lè lò ó pé wíwò wa ǹjẹ́ kò ti máa pẹ́ jù báyìí ǹjẹ́ ní nǹkan tẹ́ lè bá àwọn ọ̀dọ́ ṣe kẹ́tẹ́ lè bá àwọn ọ̀dọ́ sọ lórí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ yìí. Jerry, mo sọ kinní kan lẹ́ẹ̀kan we process something before we get it done a máa pe kinní kan ní CPU nínú kọ̀ǹpútà that is a process central process unit
nínú kọ̀ǹpútà CPU. Now àwọn nǹkan tó wà ńlẹ̀ ń sìn ẹ mọ̀ pé mo sọ kíní kan ní last time mo dẹ̀ sọ ọ̀rọ̀ yẹn náà mo sọ̀rọ̀ yẹn náà fún bàbá Akíntóyè náà rí wípé bàbá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ò tí gba Yorùbá nation. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ò ṣe kíni a ò tí gba Yorùbá nation. Torí pé ká náà ti gba Yorùbá nation ni àbá ti kó ẹran mérò. A ní lè rí àwọn tá à ń rí yìí. A ò ní lè rí ojú ọ̀dàlẹ̀. Ok, nígbà tá a bẹ̀ Yorùbá nation ta lẹni tó lè sọ fún mi pé bọ̀dẹ̀ oní white pé kì í ṣara wa ni. Kò sẹ́ni tó lè mọ̀ o. Ta ló lè bìlífù pé oní ìyá 2x2 kì í ṣara wa ni. Ọ̀rọ̀ lẹ́sọ̀. Àwọn omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ta ló dẹ̀ sọ pé kì í ṣara wa ni. So àwọn Awíkóńkó àǹkó. Àwọn Awíkóńkó àǹkó ta ló sọ pé wọ́n ń ṣara wa ní gbogbo gbà yẹn. So we have seen a lot of them. Bàbá Adéníran nígbà yẹn Professor Adéníran. Ta ló lè mọ̀? Pẹ̀lú bó ṣe English mọ́ bàbá Akíntóyè tó ta ló lè believe pé kì í ṣe ara wa. Ó ga o. Ẹ jẹ́ ká gbà wípé a gba Yorùbá nation ní during that time ní 2021 sí early 2022 ká gbà pé a gba Yorùbá nation. Ẹ jọ̀ọ́ gbogbo àwọn tí a dárúkọ yìí ṣé wọn ò ní sí ní ipò ńlá kọ̀ọ̀kan tó máa fi wọ́n sí. Tó á dẹ̀ tún ṣe máa wùwà ìkà yẹn lọ. Ẹ jọ̀ọ́ ṣé wọn ò ní sí ní àwọn ipò kí ìrònú máa fi gbogbo wọn sí náà. Bóyá omíyalé gan sef gan bí ògùn ọ̀nà bá tẹ̀ fi ṣe minister for youth àbí ògùn ọ̀nà bá tẹ̀ fi ṣe minister for finance àbí gómìnà Ọ̀yọ́ gan náà tẹ̀ kún máa fi ṣe. Bọ́tà ló bìlífì gbogbo tó ṣẹlẹ̀ wọ̀nyẹn. Irú bàbá Adéníran gbà yẹn bí ògùn ọ̀nà bá fi ṣe kinní gbà yẹn nobody knows. Gbogbo àwọn tá a rójú wọn àwọn àjàkálẹ̀ àrùn gbogbo wọn tó káàkiri wọ̀nyí gbogbo àwọn pípù wọ̀nyí ta ló mọ̀ irú kò tó ọ̀bá fi rí àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn sí. Ó ga o. Now ibi tí iṣẹ́ dé dúró sí Ọlọ́run ń tò fúnra ẹ̀. Ẹ má jẹ́ ká kánjú Ọlọ́run fúnra ẹ̀ tí ń tò kan ẹ̀ fúnra ẹ̀. There's nothing anybody can do. Lẹ́yìn Ọlọ́run náà ló tún kàn. Ọlọ́run ní òde oníbo ló fẹ́ dé sí. Gbogbo àyè ló gbà. So ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ ká lọ fọkàn balẹ̀. Ẹ lọ fọkàn balẹ̀ tí mo sọ kì í ṣe ti Tinubu o. Ẹ lọ fọkàn balẹ̀ a máa gbé wálẹ̀. Kì í ṣerú yẹn. Tó scam wa. Kì í ṣerú yẹn. Ẹ lọ fi ọkàn yín balẹ̀ a máa gba Yorùbá nation. And gbogbo ètò dẹ̀ wà underground à ń tò ní underground. Kì í ṣe nǹkan tá a máa gbé sórí afẹ́fẹ́ mọ́ ẹ̀mí pé láti gbà tá a ò ti gbé ọ̀rọ̀ wá sórí afẹ́fẹ́ mọ́ àwọn 2x2 wọn ò ní information lọ́wọ́ mọ́. Àwọn ní 2x2 wọn ò ní information mọ́. Bẹ́ẹ̀ ni wọn ò ní mọ̀ nígbà tá a ti gbọ́rọ̀ wá jáde. Àwọn ìyá 2x2 wọn ò ní information mọ́. Nígbà tá a ò ti gbé ọ̀rọ̀ ara wa síta mọ́ tá a ò ti pariwo ara wa síta mọ́ ẹ̀mí pé kò sí gbogbo kan ẹ̀bẹ̀ yẹn mọ́. So tó túmọ̀ sí wípé these people they know what they are doing. Ààrẹ ló rẹ́yìn olóko. Àṣẹ o. Àṣẹ o. Àwọn ọlọ́wọ́ padà rẹ́yìn gbogbo wọn. So ẹ jẹ́ ká lọ fọkàn balẹ̀. A máa gba Yorùbá nation. Yorùbá nation is for us. A máa gbà á. Kò rọrùn. Ìjà orílẹ̀-èdè ò rọrùn. Ìjà òmìnira kò rọrùn. Even though concept tábà ní ká wò nípa ti ẹ̀mí. Ẹ máa wo àdúrà àwẹ̀ tẹ́lẹ̀ mi máa gbà. Ẹ wo àdúrà ìṣòro tá a máa ṣe ń gbà míì. Kẹ́ tó lè bọ́ kúrò nínú ogun ayé spiritual deliverance. Wọ́n ní ẹ gbà àwẹ̀ ẹ máa gbà àwẹ̀ ẹ máa ṣe ṣòro ẹ máa ṣe gbá ẹ máa ṣàwo before you could get out from that mess. Tí o ká bá tó wá sọ nípa ti odidi a whole nation a máa gbà ẹ jẹ́ ká fọkàn balẹ̀ àwa ọ̀dọ́ ń ṣiṣẹ́ lórí ẹ̀ ẹ̀ẹ́dẹ̀ tẹ́ bá ń gbọ́ speech bàbá Akíntóyè all the time bàbá Akíntóyè ti sọ pé ẹ̀yin ọ̀dọ́ ọwọ́ yín níṣẹ́ wà ẹ̀yin ọ̀dọ́ ẹ̀yin náà lè mọ bẹ́ẹ̀ ṣe máa gba Yorùbá nation a dẹ̀ ti wà lẹ́nu ẹ̀ a dẹ̀ mọ̀ pé Ọlọ́run ní dójú tì wá a máa gbà á a ò ní já yín kulẹ̀ ẹ̀yin ìyá wa ẹ̀yin bàbá wa a ò ní já yín kulẹ̀ a ò ní disappoint yín. Àṣẹ o. Ṣùgbọ́n kọ́kọ́ péré ta kàn nídìí mọ́ látọ̀dọ̀ yín ni ìfọwọ́sowọ́pọ̀ yín ìrànlọ́wọ́ yín la fẹ́ látọ̀dọ̀ yín tá a dẹ̀ gbà wípé Ọlọ́run máa fún wa ṣe ẹ ṣe gan ni olótùú. Ẹ ṣeun bàbá wa ẹ ṣeun ǹjẹ́ tó ní àwọn nǹkan mìíràn láti bá gbogbo ọ̀dọ́ ilẹ̀ Yorùbá sọ torí pé eléyìí náà la fi máa mú ìpàdé yìí wá sí òpin
ẹ̀yin èèyàn wa tó bá jẹ́ pé ẹ fẹ́ pè wọlé àǹfààní wà o tó bá lóhunkóhun tí ẹ fẹ́ béèrè ẹ jẹ́ mú nọ́mbà mi síta kó tó di pé bàbá wa yìí kó tó di pé wọ́n dáhùn ohun tí mo fẹ́ béèrè lọ́wọ́ wọn ẹ jẹ́ fi nọ́mbà síta tó bá lóhunkóhun tó wù yín tẹ́yin náà wò pé ẹ fẹ́ béèrè tàbí tí ẹ fẹ́ fi kún gbogbo nǹkan tí a ti ń sọ láti àtàárọ̀ yìí kí ẹ lè bá wa fi kún. Nọ́mbà tí ẹ máa pè wọlé sí òun náà ló wà lójú fọ́nrán yìí òun ló wà lójú fọ́nrán yìí tó bá yẹ pé ẹ fẹ́ pè wọlé tẹ́yin náà fẹ́ dá sí nǹkan tó wà ńlẹ̀ yìí +276824144404 nọ́mbà àròlé bàbá tẹ́ntẹ́ nìyẹn tẹ́ bá fẹ́ pè wọlé ẹ lè lo nọ́mbà yìí láti pè wọlé bóyá ẹ ní ìbéèrè láti béèrè lọ́wọ́ bàbá wa àbẹ ní àfikún àbẹ ní nǹkan kan tẹ́ fẹ́ sọ nọ́mbà tẹ́ máa fi pè wọlé rèé ojú òpó ti sílẹ̀ báyìí torí pé ó dà pé ohun tá a ní lórí ètò yìí báyìí ò pọ̀ púpọ̀ mọ́ so bàbá wa tó bá ní nǹkan tẹ́ tún fẹ́ bá wa sọ tàbí tẹ́ ẹ ní fún wa tàbí tí tó tún wù yín láti bá gbogbo ọmọ Yorùbá sọ àkókò la wà yìí sà tí ẹ fi máa bá wa sọ láti fi kún gbogbo nǹkan tẹ́ ti ń sọ látẹ̀ẹ̀kan ẹ ṣé púpọ̀ tá a fi máa kásẹ̀ ètò ńlẹ̀ ẹ ṣé o mo dúpẹ́ o ẹ gbóhùn sókè sà. yà lẹ́ẹ̀kan sí ẹ̀yin ìyá wa ẹ̀yin bàbá wa ẹ jẹ́ kí a sọ fún àwọn ọ̀dọ́ wa àwọn ọmọ wa káàkiri ibi tó bá wù kán wà ní àgbáyé ẹ jẹ́ kó lọ máa rẹ́gísítà sí orí wẹ́bsáìtì wa www.yorubanationyouth.org ẹ jẹ́ kó lọ forúkọ sílẹ̀ níbẹ̀ iṣẹ́ àgbẹ̀ ni wọ́n fẹ́ ṣe ni drone ni wọ́n fẹ́ train ni IT ni wọ́n fẹ́ ṣe ni ohunkóhun even after ilé ìta bá parí segment tá à ń ṣe lọ́wọ́ yìí a tún ní ètò fún àwọn ọ̀kọ́ṣẹ́ ọwọ́ àwọn tó kọ́ṣẹ́ ọwọ́ àwọn apprentice a ní ètò fún wọn àwọn abarapá a ní ètò fún wọn àwọn tó wà talented a ní ètò fún wọn bóyá ẹni tó ní ẹ̀bùn orin kíkọ ni àbí ẹni tó ní ẹ̀bùn tíátà ni if anything àbí àwọn tó wà creative kò sí nǹkan tẹ́wù kẹ́ máa ṣe ní orí èké pẹ̀ yìí a ní ètò fún gbogbo everybody afẹ́ gbogbo yín kẹ́ lè máa forúkọ sílẹ̀ ní orí abala tí a pè fún alẹ́ kan yẹn www.yorubanationyouth.org then bákan náà a tún wá fi àkókò yìí sọ gbogbo wa wípé ní orí YouTube wa ibẹ̀ láti máa ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a bá fẹ́ ṣe even though gbogbo àwọn training wa tá a fẹ́ ṣe orí YouTube wa láti máa ṣe training gbogbo tá a fẹ́ ṣe so kò sí ẹnikẹ́ni tó máa yọ sílẹ̀ ń bẹ̀ ẹ jẹ́ pé ká ló máa forúkọ sílẹ̀ ní orí Yorùbá Nation Youth TV láti lọ subscribe ń bẹ̀ ẹni tó bá subscribe á lè máa gba notification all the time torí orí bẹ̀ láti máa ṣe gbogbo program tá a bá máa ṣe àmọ́ tó wà fún àkókò ìfi dá wa lójú wípé ní agbára Ọlọ́run pẹ̀lú gbogbo ṣe ń jẹ́ ti Ọlọ́run bàbá Akíntóyè ìyẹn olórí wa oracle of our time ẹ jẹ́ ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ kí ẹ̀mí bàbá kí ó gùn kí Olúwa kó lè dá ẹ̀mí wọn sí ká tún máa fàdúrà ràn olóyè Ìgbòho Òòṣà ká tún máa fi ràn wọ́n lọ́wọ́ àti ìdílé wọn then gbogbo àwa tí a jẹ́ aṣáájú náà nínú ilẹ̀ Yorùbá nínú ìjàngbara yìí àgbàwọ́ a sì nígbàgbọ́ wípé dídùn lọ́sàn yóò so torí pé bí Ọlọ́run ti gbẹ láì tẹ̀mí ẹ̀sìn bẹ a ò ní já yín kulẹ̀ àdẹ̀wà pẹ̀lú yín ẹ ṣé gan ni olóòtú. ẹ ṣeun bàbá wa mo dúpẹ́ lọ́wọ́ yín àkókò náà rèé tí a máa fi ṣe ìdágbére lórí ìkànnì aláyọ̀ yìí ẹ̀yin olólùfẹ́ wa mo bù wá mo rọ̀ wá ní ẹ jọ̀ọ́ ẹ bá wa pín ètò yìí kẹjọ débi tó yẹ kó dé gbogbo ọmọ Yorùbá pátápátá náà ló gbọ́dọ̀ rí ìbéèrè wà ń bí bàbá wa ó ní well done sir ẹ jọ̀wọ́ ẹ bá wa ṣiṣẹ́ lórí bí a ṣe lè máa ṣe meeting ládùúgbò kọ̀ọ̀kan ní ilẹ̀ Yorùbá ó ní kí ẹ bá wa ṣètò yẹn jẹ́ lẹ́rọ̀ láti sọ lórí ìyẹn àwọn ọ̀dọ́ bá ṣe máa ríra wa ní àdúgbò kọ̀ọ̀kan tá a máa ṣèpàdé bóyá tó máa pọ̀ ju 500 ọ̀dọ́ tó ti fi orúkọ sílẹ̀ yẹn torí pé ọ̀dọ́ pọ̀ nílẹ̀ Yorùbá gidi gan o ọ̀dọ́ pọ̀ gan ni o so mo rò pé nǹkan tí arákùnrin yìí rò nìyẹn tó fi mú ìbéèrè yìí wá sà. And nípa tìyẹn mo máa fi a máa ṣe ohun youth leader wa tó wà ní ilé ìyẹn comrade Omeyo
a máa gbé yẹ̀wò a dẹ̀ máa ṣiṣẹ́ lórí ẹ̀. Àwọn ọ̀dọ́ tó ti forúkọ sílẹ̀ wọ́n ti pọ̀ gan, but àwọn tó ready fún iṣẹ́ ni àwọn bíi 500 yẹn o. We have thousands of youth wọ́n ti síta, but àwọn tó forúkọ sílẹ̀ fún ti iṣẹ́ pé ókè o wọ́n fẹ́ kó wọ́n fẹ́ lọ ọ̀nà agriculture, wọ́n fẹ́ lọ ọ̀nà IT, wọ́n fẹ́ lọ ọ̀nà drone, àwọn yẹn la sì ń sọ pé we have like maybe 500, but we have over thousands of youth that have registered already. Ẹ ṣé gan ni sir. Ẹ ṣeun dádì mi, nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn pé àwọn tó ti rẹ́gísítà ẹ̀ wọ́n á tún lè pọ̀ jù bẹ́ẹ̀ yẹn tún lọ. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ jẹ́ á sáré gbọ́ ìpolówó empowerment of youth yìí. Ẹ jẹ́ á gbọ́ ká tó padà wá sí inú ìpàdé yìí, ká tó padà ká tó kí àwọn ènìyàn wa pé ó dàárọ̀ sà. Ẹ káàbọ̀ sá sí dáadáa lẹ́dẹ́ gbogbo ará òkè ọ̀hún kọ́. àbúrò dáadáa ni o, ẹ̀yin náà ń kọ́, ṣé mo bá yín dáadáa. sẹ́ẹ̀rì ẹ̀gbọ́n ó tiẹ̀ dá eléyìí tẹ́ ẹ wá yìí tẹ́ ẹ bá ti ń lọ a ó jọ mọ́ lọ padà ni o. ẹ wò ó ká mọ́ purọ́ ìlú yìí ò dáa gbogbo ẹ̀ sì ti sú mi pátápátá. àbúrò kò rọrùn bó ṣe wí yẹn o, àti wípé orí bẹ́ẹ̀ kọ́ ni ògùn orí fífọ́, sísá lọ kọ́ ni ọ̀nà àbáyọ, bí kì í ṣe wípé kí àwa ọ̀dọ́ Yorùbá ká parapọ̀ sọ̀bọ̀dọ̀ kan láti gbára wa kúrò lóko ẹrú. Eba orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́ mu gbà la fi ṣàgbékalẹ̀ Yorùbá Nation Youth website fún gbogbo ọ̀dọ́ Yorùbá pé ká darapọ̀ ṣọ̀kan lágbàáyé. ní báyìí ìforúkọsílẹ̀ ti ń lọ lọ́wọ́lọ́wọ́ a sì ti ń wá àwọn aṣojú jákèjádò àgbáyé èyí tó lóyìnbó ń pè ní coordinator Yorùbá Nation Youth website. láìpẹ́ láì jìnnà la bẹ̀rẹ̀ ètò ìdánilẹ́kọ̀ọ́ nípa bá a ṣe ń ṣe àti bá a ṣe ń lo drone tó ń tàwọn ọ̀kan òjọ̀kan ètò empowerment gbogbo tá a ti là kalẹ̀ bí ètò iṣẹ́ àgbẹ̀ ìrànwọ́ fún àwọn ọmọlé ìwé tó kù díẹ̀ fún káàtó ètò ìkọ́sẹ́ ọ̀fẹ́ tó ń tirisẹ́ ìgbàlódé táwọn fi ṣiṣẹ́ lọ́fẹ̀ẹ́ ti ká ran àwọn ọmọ tó bá lẹ́bùn tá a mọ̀ sí talent lọ́wọ́ gbogbo ẹ̀ fún ìrọ̀rùn àwa ara wa láti darapọ̀ mọ́ Yorùbá Nation Youth tàbí tẹ́ bá fẹ́ jẹ́ coordinators nílùú tẹ́ bá wà bíi Europe, Asia, Canada, America, Australia bó sì ṣe pé ẹ̀yin nìkan tẹ́ bá fẹ́ fi ràn wá lọ́wọ́ bí ilẹ̀ tá a fi ń dákọ nílé ọ́fíìsì nílùú tẹ́ bá wà owó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹ kàn sí wa látòrí www.yorubanationyouthwebsite.org. bákan náà ní ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Homeland Coordinator lórí +234 703 717 3355 tàbí kẹ́pẹ́ Prophet Ayọ̀délé Ológunlolúwa tí wọ́n jẹ́ Yorùbá Nation Youth Leader in all diaspora lórí +1 803 846 1116. pẹ̀lú Yorùbá Nation Youth website yìí ìrọ̀rùn ti dé. Ìrọ̀rùn ti dé àwa náà mọ̀ torí pé Yorùbá Nation ìrọ̀rùn gan náà ló mú wá. Bàbá wa Tóyè ìrọ̀rùn ni bàbá gbé dání, bàbá olóyè ọmọ Adéyẹmọ ìrọ̀rùn náà ló bẹ lọ́wọ́ bàbá wa Prophet Ológunlolúwa ìrọ̀rùn náà ló bẹ lọ́wọ́ tiwọn tí wọ́n fẹ́ fún gbogbo àwọn ọmọ Yorùbá. Ó kù pé kí gbogbo wa ó tẹ́wọ́ gbà á ká sì jọ gbé lárugẹ. Bàbá ẹ bá wa kí àwọn èèyàn yín pé ó dàárọ̀ o, ẹ bá wa kí wọn. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin ọmọdé àti àgbà, mo kí wa pé ó dàárọ̀ níbikíbi tí a bá wà. Mo sì gbàdúrà wípé pẹ̀lú ògo Ọlọ́run dídùn báyìí ní ọsàn yóò máa so. Yorùbá Nation is no going back no matter how it may be. And gbogbo àwọn ohun tí a dẹ̀ ti ń sọ látàárọ̀ ẹ jẹ́ ká lọ máa gbé yẹ̀wò. Ẹ jọ̀ọ́ Ọlọ́run á ràn wá lọ́wọ́. Pẹ̀lú ògo Ọlọ́run pẹ̀lú àṣẹ láti ọ̀dọ̀ Èdùmàrè dídùn ọsàn yóò so. Àwa ọ̀dọ́ a dúró tán fún yín, a wà pẹ̀lú yín, a dẹ̀ ní já yín nítàn mọ́, a ní dójútì yín, a ní fìgbà kan já yín kulẹ̀ pẹ̀lú bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run ọba. Ẹ ṣé gan ni. Lẹ́ẹ̀kan sí orúkọ tèmi ni Prophet Ayọ̀délé Ológunlolúwa, the Yorùbá Nation Youth Leader in all diaspora, tí ẹnìkejì mi tí ó sì ń jẹ́ Comrade Omeyo tí gbogbo wa mọ̀ dáadáa. Omeyo òun ni coordinator wa tàmí tó jẹ́ youth leader wa ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Ẹ ṣé gan ni. Thank you so much. Ẹ ṣeun bàbá wa, kẹ́ ẹ sùn dáadáa o. Elédùmarè á tún ṣọ́pàdé wa, a ó tún máa pàdé láyọ̀ àti àlàáfíà ní kò pẹ́. Ẹ̀yin olólùfẹ́ wa, a kò ní rí ètò yìí jù báyìí lọ. Ẹ ṣé púpọ̀ o tí ẹ darapọ̀ mọ́ wa. Ẹ jọ̀ọ́ ẹ bá wa share ètò yìí o. Ẹ má dẹ̀ gbàgbé láti subscribe sórí Yorùbá Nation Youth TV. Ẹ jọ̀ọ́ ẹ bá wa subscribe síbẹ̀. Ó dàárọ̀ o ẹ̀yin olólùfẹ́ wa, ó dàárọ̀. Banji Akintoye, academic, historian, writer, leader of Ìlànà Ọmọ Oòduà,
leader of the Yoruba self-determination movement, which pushes for an independent, self-governing nation for Nigerians of Yoruba extraction. Good to have you, sir, on This Day Live, the Sunday Talk Show. Thank you for joining us. Thank you very much. Thank you very much. Well, thank you for inviting me to come. Thank you very much, Prof. Well, very quickly. When the incident on April 13 occurred, a group of persons led by Mrs. Modupe Onitiri Abiola tried to take over the government secretariat in Ibadan, and they were overpowered eventually by state authorities. Mrs. Modupe Onitiri Abiola having made a statement declaring the Democratic Republic of Nigeria, of Yoruba land, of Odua, as a sovereign nation. You reacted. You said, you were not aware of it and that these were careless people. Chief Sunday Igboho also reacted and said that these were just a bunch of insane people trying to do what they were not sent to do. However, Prof, I recall that you led the struggle for self-determination of the Yorubas, and now you condemn the splinter group called Ominira Yoruba. What is the difference between the bigger ideological movement that you lead and, the one led by Mrs. Modupe Onitiri Abiola? Could it just be that the difference is just method? Isn't the idea the same? Well, they are not the same. We started a movement for the liberation of the Yoruba nation from Nigeria under existing laws of the international community. People don't seem to recognize that. There is a law, the United Nations Declaration of the Rights of Indigenous Peoples. Permits every nation that wants to separate from the country that they belong to now to do so. But you have to do it peacefully. That's the provision. You cannot say because you want self-determination for your nation out of a country, you want to destabilize the country, you want to break down the peace of the country, you want to attack the laws of the country. No, that's not allowed. The movement that I lead is an intellectually sophisticated movement, disciplined, and no member, not a single person in the entire movement, and we are in the millions all over the world. We are in the millions. Not a single one of us will do what Mrs. Abiola did, what Onitiri did. Not a single one of us. She and her people were entirely on their own. They are not part of us and we are not part of them in any way. Our struggle for self-determination has been pursued peacefully. We started in 2019 and this is 2024. That's roughly 5 years now, slightly under 5 years. And we have no record of violence. In the year 2021, in the middle of year 2021, we launched a number of rallies, public rallies. The first one was in Ibadan, and it was very large. About 1.2 million people were present in that rally. And we thought, we had done well. But then we moved to Abeokuta, and people in Abeokuta were much larger in number than the ones in Ibadan. And we went to Osogbo, and from there went to Akure, and went to Ado-Ekiti. In Ado-Ekiti, the crowd was the largest ever. About 3.1 million people clogged the streets of Ado-Ekiti for the whole day. And in all of these mammoth rallies, nobody misbehaved. Nobody behaved in an unruly or unlawful way. The police didn't have to caution anybody. The police did not arrest anybody. Nobody was wounded in any way.
It was a happy rally. Well, Prof. Young people, educated young people clamoring for their own country separate from Nigeria. That's entirely lawful. Well, Prof, there is a report. Entirely under the law. Prof, there is a report in the paper. And so nobody was arrested. And nobody can be arrested in such circumstances. Well, Prof, there's a story in the papers today. That's who we are. Well, Prof, there is a story in the papers today saying that you, as a leader of the Yoruba self-determination movement, you have now written to President Bola Ahmed Tinubu to say that Yorubas would like to break away from Nigeria through negotiations. Do you think that President Tinubu will allow his government to sit at a table with some Yoruba people saying they want to break away from Nigeria, when Section 2 of the Constitution says that Nigeria is indissoluble and indivisible? That's what the Constitution of Nigeria says. But the law of Nigeria also, part of the law of Nigeria says that self-determination is a legitimate right. Well, because when the United Nations passed the declaration, Nigeria was a signatory to it. Nigeria brought the law, that declaration, to the National Assembly. The National Assembly approved it, and the President of Nigeria signed it. That made it part of the law of Nigeria. The same thing with the Africa Charter of human and people's rights. But Prof, sir. The President of Nigeria brought it to Nigeria, took it to the National Assembly. The National Assembly approved of it. Then the President signed it. That makes it a part of the law of Nigeria. But and courts in Nigeria have made the statement that fighting for self-determination is not unlawful in Nigeria. So we are not doing anything unlawful. Yes, sir. And we have no reason to want to stop it. But sir, correct me if I'm wrong. The same Nigerian constitution says that even when we sign international covenants and conventions, it becomes law in Nigeria when it is domesticated. Now, you are an Awoist. You were part of the Awo movement and all of that. Awo, the late sage, wanted self-determination in the constitution, 1916, 1963. He never succeeded. And the Nigerian constitution does not allow anybody to say they want to break away from any part of Nigeria. So I don't know. I mean, you are the teacher of history. The laws of Nigeria allows individual Nigerians or groups of Nigerians to advocate for self-determination for their people. That cannot be contradicted. The laws of Nigeria allows peoples in Nigeria to advocate for the self-determination of their people. Well, I'm not That's the law. Well, and that's why when we went on rallies and so on, nobody could arrest any one of those boys and girls. Well, because they were acting entirely lawfully. Okay, Prof. No, listen, there is in this kind of situation after the folly and the criminal folly by Onitiri and the others, there is a natural reaction. People are now saying that Nigeria are now saying things that are really not true about Nigeria. The laws of Nigeria allow Nigerians to fight for the self-determination of their people peacefully. Well, I'll try and check. And Yoruba people who are fighting peacefully for the self-determination of the Yoruba nation from Nigeria are doing it absolutely lawfully. Do you have any expectation that President Tinubu will sit down and negotiate for the Yorubas to leave Nigeria when he is himself a Yoruba man? That is the business of the president. He will do what he thinks is good for the country. We will do what we think is good for our own nation from Nigeria. And nobody is disputing the fact that we Yoruba are being destroyed in Nigeria.
last night, only this last night, crowds of young people called me from somewhere in Oyo State that Fulani people had invaded their village and had scattered the whole place. We cannot continue to live like that. If anybody thinks that a people like the Yoruba people will continue to live like that, you are deceiving yourself. You may pander to the constitution. You may pander to the authorities of the land. But you cannot twist the truth out of existence. That's the thing. You cannot say you do not know that the Yoruba people are under pressure in Nigeria. You cannot say that Yoruba people are not being killed and in Nigeria. You cannot say that that a group of young men did an estimation of how many Yoruba people have been killed. They think it's up to about 29,000. You can't put that way. So why are some people behaving as if you're pandering to the government and pandering to the government, to the authorities? Negates the rights of other people. It doesn't. Well, no matter how much you pander, you can tell me, oh, is President Tinubu going to sit with us and so on? It's his duty to sit with us. That's his duty. We not say so. We write a letter to the president. It is his duty to answer us. And he can say, no, what you are asking for, I won't grant it. But he has no right to say, he has no duty to tell us, I will not answer your letter. But sir, he has a duty to answer our letter. You raised the same issues under the Buhari administration. President Buhari did not just ignore. Yes. He went after Sunday Igboho and he showed that his government would not allow any kind of challenge from anybody, whether Yoruba or Igbo. Why would President Tinubu listen to you, even when you said you were not interested in the election? The president can say that as much as they like, but the president cannot unilaterally change the law of the land. That's the truth. The president, it is the duty of the president to say, oh, this country, I will preserve its unity. That's okay. There's nothing wrong with that. But that does not negate the lawful right of the people of Yoruba land or whatever part of Nigeria to seek for their self-determination. But Prof, there seems to be some confusion among the Yoruba elites. We don't quarrel with the president for saying nobody should want to break up Nigeria. So it's fine. That's what the president is supposed to be saying. But we who know what is happening to our people, who think that the answer is to get out of Nigeria, we have a right to put it to the president and to put it to the world. That's all. But there seems to be some confusion in Yoruba land. I see that maybe perhaps the generality of the people do not feel as passionate about self-determination. And secondly, there is all kinds of positions. Afenifere is talking about restructuring. You are talking about self-determination. You don't know this. You don't know the nature of the Yoruba society. You don't. Most of the young people, and they are the majority in Yoruba land, want the self-determination of their Yoruba nation. That's the truth of the matter. That's what is keeping the movement going. And they are also doing so in the diaspora. Yoruba young men and women all over the world want their own country, separate from Nigeria. You cannot deny that. No matter how much you want to pander to the government, you cannot deny that. That's the truth. But anyway. The important thing, however, and I'm surprised that you are not talking about that, is that the Yoruba people who are fighting for self-determination are telling the world and telling themselves that they will do it only peacefully.
We are Yoruba. We know our status in the world. We know our status in the black world. We do not want to destroy the peace of Nigeria, and we do not want to bring difficulty into the lives of any other group in Nigeria. But we want to get out of Nigeria. That's it. Well, Prof, you were a strong member. And you're not talking about that. You are asking me questions. You are asking me questions as if what Onitiri did has the support of the majority of Yoruba people who want self-determination. It is not true. Well, Prof, she has a small minority of a section that is ready to do illegalities. A year ago, they went and attacked a radio station in Ibadan, and so on. Now this year, they are attacking the entire government of Ibadan, and so on. No, but we have never sent anybody to go and do that, and we do not support it or encourage it. Prof, and we think it is criminal. Prof, and so if they get punished for their criminality, we have no objection to that. Prof, you were a strong member. Not because of them generalized opposition to self-determination. You cannot. Well, Prof, you were a strong member of the Unity Party of Nigeria, also a very strong member of Afenifere. Afenifere is talking about restructuring. You are now talking about self-determination. What is the difference, in these two positions? Yes, our fathers in Afenifere are doing the right thing. Talking about restructuring so that we can go back and live our own life the way we used to live it prosperously. They're doing the right thing. There is nothing wrong with that. But we, another group of people, larger in number than they, are now saying, no, self-determination is the answer, not restructuring. Why? Because when you restructure, you are still in Nigeria. The people who are coming and disrupting your life and destroying your farms and killing your women and raping your mothers and daughters and so on are still Nigerians. They still have a right to come to Nigeria. The only final solution to that is to separate so that you have a separate Yoruba country where we can make our own laws and so on, to which we admit only people we want to admit. So nobody can claim that they have a right to come to our land. They don't have such a thing. But as long as we are in Nigeria, no matter what restructuring is done, they still have the right to come to our land and do the things that we're doing. Nobody is talking about the fact that most Yoruba farmers have been driven from their farms. I am not hearing that. I'm hearing only about government. I'm not hearing about people. You are not talking about the fact that most Yoruba farmers have been driven from their farms and that the Yoruba nation is in danger of famine upon famine upon famine for years and years to come. You are not talking of the fact that the Fulani declared war on Nigeria on the 24th of January and 26th of January and said that Tinubu is not our president. We are going to Aso Rock. We will take over the seat of government there, and we will use this place to organize the conquest of the rest of Nigeria. You're not talking about that. You are not talking of people who said, no Fulani man must be arrested for the bomb in Ibadan. If you do, you will have bombs in every town in Yoruba, in Nigeria. Nobody is talking about that. Nobody is talking about the sheer insult of living in a country where some people are treating the government like that. You are talking about Onitiri and so on. Why do our... Well, Prof, let me ask you this. Self-determination that you recommend. You are entitled to your opinion. You are entitled to your opinion, but what I'm saying is that your opinion rigorously avoids the truth. Rigorously. Well, Prof, avoids the truth. Nigeria, as Onigo Chiche told us in his research on ethnic nationalities in Nigeria,
has over 300 ethnic nationalities. Will you recommend self-determination to all the other ethnic nationalities in Nigeria? For all these nationalities to be... Those who want it don't ask me a general question. I'm asking for self-determination for a nation, the Yoruba nation. There are about 60 million people in Nigeria, and their territory is large enough to be a large country. So that's what I'm talking about. Any other nationality in Nigeria that wants self-determination is free to ask for it. I cannot come and ask for self-determination for nations that are not mine. No. Well, Prof, as we have this, we're having this conversation. You are in Cotonou, Republic of Benin. Not too long ago, after Chief Sunday Igboho returned to Nigeria, one of your spokespersons, Mr. Gani Lagbara, I think, said that Professor Akitoye will also be coming home very soon. How soon, Prof? Yes, I'm coming home. It's my prerogative in life to decide how I move. Yeah. Certainly. That's my right. But are you very... Or would you want, because of your support for Nigeria, also limit my right to move as I like? Well, Prof, are you very optimistic that one day this vision of self-determination for the people of Yoruba land will come to pass? It will come to pass. Well, it will come to pass. Nobody can stop it. Well, on that note, I would like to thank you very much. And we are not hostile to any government. We were not hostile to Buhari. So why should we be hostile to our own man who is president? He's our boy. He's our son. He's our brother. So we cannot be hostile to him. We were not hostile to Buhari. We sent a message to Buhari. Buhari told his people that election was coming. He didn't have time to answer us. And so they didn't answer us. All right. But elections are not coming now. And we want the president of Nigeria to discuss with us. President Buhari stood up in the United Nations General Assembly in 2016 and 2017 and said, self-determination is the legitimate right, the inalienable right of every nation in the world. He said that. He even said at some point, it is immoral for anybody to forcefully deny self-determination to any people. So people ask him, what about the people, the indigenous people of Biafra who are asking for their nation? He said, if the people who are asking for Biafra would do it peacefully through a peaceful organization, then the Nigerian state will have no other option than to discuss with them, to negotiate with them. Oh yeah, people don't know these things, or people refuse to know these things because they want to appear to be supporting the government. This is not a question of supporting we in this Yoruba self-determination movement, we are not opposed to Nigeria, to Nigerian government. We don't oppose our people who are ruling us, no. But we think the time has come when a nation like the Yoruba must take its freedom and create its own kind of country where our people can live the way we used to live under Chief Obafemi. That's what our people want. They don't, we don't hate anybody. We are not hostile. Even the Fulani who are coming and killing us, it's very difficult to get Yoruba people to hate them. You cannot preach hatred of another nation to Yoruba people. You cannot. It doesn't happen. It is not in their blood. So they don't hate the Fulani. They don't hate their Igbo. They don't hate outside. They don't hate anybody. They just want to get out and go and live their own life the way they know how to live it. That's all. Well, on that note, I would like to thank you very much, Professor Banji Akintoye.
You travel by road, you are kidnapped. You go by train, you are kidnapped. Last week, the airports were attacked by bandits. You sit at home, you are kidnapped. You send your children to school, they are kidnapped. Mr. Speaker, a few weeks ago, somebody was kidnapped in a hospital. So where are you going to stay? Go and build your home, for we are going home. Nigeria cannot walk. Buhari ló ba yé jẹ́ ọ̀dẹ̀ ní sọ fún Buhari láyé. Àmì Ọlọ́run àwíṣẹ́ àfọ̀gbò Buhari Muritala Muhammadu Buhari òun ló ba yé jẹ́ Ọlọ́run bá nǹkan tiẹ̀ náà jẹ́. Àmì àṣẹṣe ìfọ̀lẹ́ kan bẹ́ẹ̀ni kábíyèsí ń bọ̀ mbẹ́ ọdún mẹ́jọ Buhari òfò àtàdánù ló jẹ́ fúnlẹ̀ Yorùbá wọ́n ti wá di ẹni àná àwọn kan tí ò wá lẹ́kọ̀ọ́ wọn ni ká mọ bá àwọn bàbá wa fún Buhari tó bá yé jẹ́ ẹ̀bú Buhari tó bá yé jẹ́ ẹ̀bú ẹ̀wá ní kébì mọ bú àwọn tí ọdún òní jẹ́ Buhari tó bá yé jẹ́ Buhari tó lu ọdún mẹ́jọ tó bá yé jẹ́ tí mo dẹ̀ ń ké fún gbogbo yín pé ẹ dìde o Buhari ti bá yé jẹ́ o ẹnìkan kan sọ̀rọ̀ ńgbà yẹn náà wọ́n sọ̀rọ̀ káàkiri ìwọ ni ò pé wọ́n ní Buhari ìyọ̀bá yé jẹ́ yẹn ni Buhari lọ fún gbogbo Nàìjíríà àti ilẹ̀ Yorùbá àti Ìgbò ó fi yáwó èmi ń ké ẹ̀rẹ̀ dákẹ́ mo lóni bí Buhari yìí ó ti mú tọrọ báyìí ó ti gbà ẹ wá dé nísì ẹ wá dé tèmi ni mo yàn bú tèmi lẹ́sọ̀lẹ̀ hákìmù ẹ̀ nílàákàyè ẹ̀ ní ẹni tó bá ní ń bò nílàákàyè Buhari lu ọdún mẹ́jọ èmi nìkan ni mo jáde ilẹ̀ Yorùbá fún protest ọkùnrin burúkú Buhari yẹn ni bí ni kò sí Yorùbá kankan tó sọ̀rọ̀ kò sí ẹni kankan tó sọ̀rọ̀ mi kankan kò sẹ́ni tó ṣe protest. ọ̀rọ̀ tó lè fura wọn kankan fọ̀rọ̀ dáadáa. ẹnìkan kò sí níbo yọrọ mo sọ̀rọ̀ báyìí ní ìfẹ́ ẹnìkan kò sí protest. Buhari lu ọdún mẹ́jọ òfò àtàdánù ló jẹ́ fúnlẹ̀ Yorùbá. fúnlẹ̀ Yorùbá gbogbo Yorùbá pátápátá káàbàtà ó dé padà. Go and build your home, for we are going home. Nigeria cannot walk again. Build your home is your home. Me too, but go and build your home, for we are going home. Nigeria cannot walk again. Build your home is your home. I can also build your home. Don't allow your enemies to divide you, for we are going home. Build your home is your home. Why must we perish in one Nigeria? Why must we die in what is not working? The country white migrated for us. The country we don't know how she came about. We can also divide the peace. A call for referendum is not a call for war, but for in case you need one, we can also give it time to. We can also live as good neighbors, share one thing in common. Let's help one another and make Africa to be great. The center cannot hold again, so let everybody go and build this home. Hold your leaders accountable.